sọ̀rọ̀ lé ara wa lórí. Also ẹni tí ò bá behave dáadáa a máa gba sẹ́ńkùlé ni o, a máa send wọn lọ sí naughty corner. Ẹni tí ò bá ti abide by the rules wọ́n máa lọ sí naughty corner bí àwọn ọmọdé bá ṣe máa ṣe fún wọn nìyẹn. So yeah, àtàbárẹ́ anybody tó bá ní ìmọ̀ràn tá a wò pé a ní ìmọ̀ràn tá a fẹ́ gba directorate àbí nǹkan báyìí la gbọ́ tó ń wá láti share pẹ̀lú directorate, ẹ jẹ́ ká send ẹ̀ sí email directorate ẹ jọ̀ọ́ máa get email yẹn fún yín, ó ti sápá mi lórí. That would be okay. Mama get email yẹn fún mi. Okay, scribble ẹ̀ sínú chat box. Tó bá jẹ́ nǹkan tí ẹ feel pé ẹ mind láti make public, ẹ jọ̀ọ́ ẹ scribble ẹ̀ sínú chat box. Ẹ scribble ẹ̀ sínú chat box. Tó bá yẹ pé nǹkan tẹ́ pé ẹ feel pé irú nǹkan báyìí gbogbo etí kọ́ ló gbúdọ̀ gbọ́ ọ, secretariat nìkan ni mo fẹ́ kó gbọ́, ẹ bá wa send ẹ̀ sí info@yorubanationdg.org info@yorubanationdg.org. Ìyẹn ni email tí mo ní mo fẹ́ get. So kò jẹ́ bó ṣe jẹ́, màá pe Barrister Ògèdèngbé ńsìn kó wá bá wa play the Yoruba Nation national anthem. Ẹni tó gbà Olúwa ń bẹ. Barrister Ògèdèngbé, ẹ bá wa play national anthem. Mi wọlé jẹ́ ká tún ju ajá ju link síta o. Ẹ jẹ́ ká ṣe ẹjọ́ pẹ̀tù fíò. Ududuwa Nation. Ẹ ṣé gan ni Barrister. Màá pe mọ́mì Wánsìn, the Directorate's Director, Princess Adéọlá Ọlámíjù Àtàìrọ̀, kó wá fún wa ní weekly message wọn. Princess ṣì wọlé.
Princess àti ìwọlé. Ohun ìwọlé. Yeah. Okay, bóyá ká skip one gbà yẹn while to wait for her. Barrister Odumosu, ẹ̀yin ló kàn báyìí. Ẹ̀yin lè máa bá wa ṣe ọ̀rọ̀ Àṣírí Yorùbá. àṣírí. Ọ̀rọ̀ Sure. àṣírí. ìṣọ̀kan. Ìka parapọ̀, ìka mọ́lẹ̀ èrò parapọ̀, wọ́n má gìyàn. Àtàpọ̀ nímú títa oyin dùn ni. Ọmọ Yorùbá sí ẹ̀ gbàgbé pé ohun tó dọ́ bá dẹ́kan kò tó rí ta mọ́ o. Kí ló wá dé tá a sọ̀rọ̀ wa dòró fún tí ò sásírí kankan nílẹ̀ Yorùbá mọ́? Yorùbá ló lédè, Yorùbá ló làṣà, Yorùbá ló lòwe àṣàyàn ọ̀rọ̀ tí mórí ẹni wú bàbá dòde ta. Ọmọ odù tó dá ìwà ìkìlọ̀ rẹ̀ o, ẹ má gbàgbé pé àgbà tó lómi nínú kan kì í pariwo. Bẹ́ẹ̀ ẹnu àjẹ́ kan kì í ṣẹ̀jẹ̀. Odò tí sì ń gbẹ́ni lọ kì í pariwo. Èsè tó wá jẹ́ pé gbogbo aṣọ tiwa là ń sá lóòrùn. Ṣé ẹ gbàgbé pé gbogbo ẹni tó bá ṣe àṣeyọrí ti fi àṣírí sínú ìrìn àjò rẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí Elédùà ẹ má ṣe jẹ́ kí gbogbo ọmọ wa máa wá bàbá mọ́ o. Àṣírí láyé, àṣírí lẹ́lẹ́dùà bora rẹ̀ ló ṣe níyì lójú ọmọ aráyé gbogbo. Nígbà ìwáṣẹ̀, ohun àṣírí làwọn bàbá ńlá wa ń pè lókù òru. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú o, ká sunrun mẹ́ta tẹ́dà sùn. Ohun tá a bá ti pè láṣìírí kó máa jásìírí láàrin ara wa ni. Kọ́rọ̀ òrófó ọmọ padà wá sẹ́mọ́ wa lára. Òrófó ló bímọ méjì tó nílé òun ti kún fọ́fọ́. Ọmọ Yorùbá ohun tó dọ́ bá ti dẹ́kan kò tún gbọ́dọ̀ rí ta mọ́ o. Àbọ̀rọ̀ la sọ fọ́mọlúàbí bó bá dẹnu rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló kéde. Ṣé Princess ti wọlé? Barrister. Princess tó tí ìwọlé o. Ohun ìwọlé, okay. Okay, I'm gonna see the next abala, which is news updates. Since the Sister Marcus to take a rain check, a minimal, èmi lọ fàṣẹ yẹn lé lọ́wọ́, wọ́n ní kí n bá wọn ṣe. So here is the news update for the 114th Yoruba Nation Global Directorate. We welcome you to our 114th edition of the YNGD Town Hall meeting. It is noteworthy that many of our people have been admonishing our compatriots not to allow the proposed imminent census to take place. As with previous elections, the Nigerian government always do as it pleases, even against court orders. Needless to say, they rarely respond to the people's demands. The reason why our compatriots are calling for stoppage of the census are not far-fetched. Foremost, it appears that many non-Nigerians have been imported into our forests with the sole intention of making them indigenous to other people's ancestral homeland they have forcefully occupied. Secondly, this move appears as a ploy to making these foreigners indigenous people and ultimately Nigerian citizens. Thirdly, you will recall the Constitution of Nigeria was amended recently, where the local governments were mandated to give citizenship to those living in an area and who have spent 5 years. This is a clear attempt to realize the proposition that the federal government intends to make Fulani more in numbers. These are people who have forcefully taken over the indigenous people's land with the view to realize what in law is called essential domain, when the real interest doesn't indicate interest in the population of the indigenous people. It is yet to be seen how, if the proposed census takes place, it will not distort the ancestral geographical topography of the indigenous people's lands.
Already, the women in Benue State have protested to the government that there should be no census in view of the influx of the Fulani to their communities. And the fact that many indigenous people are now at internal displaced camps. Our plea to Yoruba citizens in Nigeria is to ensure they identify themselves as Yoruba citizens and to state their language as Yoruba while stating their location in Yoruba land if asked questions relating to these key points. We plead with Yoruba citizens to shun the usage of foreign names and languages during the census and to watch out for attempts to manipulate the number of the settled population. Finally, we also take this time to plead with our people to regularly furnish us with evidence and news of any developments in your areas in Nigeria. Thanking you. That is our news update. Oduduwa á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Àṣẹ. Okay. Ṣé mọ́mí wa ti wọlé náà, barrister, àbí wọn ì wọlé sí o? Àbí kémi náà Princess ṣe? ò tí ì wọlé o. Okay, so màá pe Daddy Raphael Adébáyọ̀, ṣáwọn náà ti wọlé, àbí? Mo wà ń bì. Oh, okay, Daddy ẹ ṣé gan ni sir. Okay. Ẹ kú àsìkò yìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìpàdé ní 114 town hall meeting. A dúpẹ́ gbogbo àwọn tí wọ́n ń fi àyè sílẹ̀ láti wá sí ìpàdé yìí. A dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń ṣe tó ń wà pẹ̀lú wa pẹ̀lú ìdásí nípa ìfowóránṣẹ́ sí wa. Ẹ ṣé, a dúpẹ́. Ilẹ̀ Yorùbá gbogbo wa o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ ní orúkọ Ọlọ́run Olódùmarè. Àsìkò yìí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà pé tí ọ̀pọ̀lọpọ̀ wa wà in a low esteem because of what is going on. Ṣùgbọ́n àsìkò yìí kò ń ṣe àsìkò tí a gbọ́dọ̀ ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Kò ń ṣe àsìkò tí a gbọ́dọ̀ fà sẹ́yìn. Àsìkò tí a gbọ́dọ̀ mọ̀ pé ká túnra mú gangan ni. Ká dẹ̀ ní ká túnra mú kí a wo wọ́n ní àsìkò tá a wà yìí we have to know ní strategy tí a máa lò kí a mọ̀ pé a láti modify rẹ̀. So àsìkò tá a wà ń sìn nìyẹn. Torí pé we are pẹ̀lú ọ̀rọ̀ census ìkan nìyẹn. Ìdọ̀rọ̀ ìdìbò ti wáyé gẹ́gẹ́ bí wọ́n sọ nínú ìròyìn fún àǹsìn. Àwọn kan ní kò ní wáyé, ó dẹ̀ ti wáyé. Adẹ̀wánú census nísìn. But gbogbo tó ṣẹlẹ̀ sí nǹkan, ó ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá. Nísìn, wá kù fún wa bí a ṣe máa lo àsìkò yìí láti gba nǹkan tá a fẹ́. So àsìkò yìí ni a gbọ́dọ̀ lò dáadáa torí pé ẹni tí wọ́n wà mẹ́sìn tán fẹ́ sú ẹ̀yìn sìn kọ́ àti gbọ́ntọ́ ẹ̀ka ṣe àti ń ṣe. Adẹ̀tí wa, we are a very strong organization and we know where we are going. The love of Yoruba land is paramount in our hearts, and the strategy to make sure pé even ọ̀rọ̀ census yìí, awareness, education must continue so our people will be well counted. And as Yoruba directly believe, security ìlú wa wà important. Gbogbo wa la ní ibi tí a ti wá, la ní ìlú, la ní local government a ti wá, la ní àwọn èèyàn sílé. This time around, our security, our awareness must very strong to the point pé wọn à ní ogungogun kò ní ja ìlú wa. Wàhálà tí ó máa jẹ́ pé tó máa wà ní IDP camp kò ní ṣẹlẹ̀ sí wa.
So all these things is what Yoruba Director has been working towards all the time. And our vigilante in every local government, every state, we must know we are very much on the ground, so that no matter what happens, our fully protected. That is what we cannot allow directorates to be without fund. We cannot allow us to be without to make our secretariat to be weakened. No, we cannot do that. We have to make sure that we stand strong as a very objective organization that has a forward-looking. That no matter how much we have gone through a lot of abuses, we just have some bunch of lawyers, educators know what we are doing. But right now, we know we are on the right path. And we know that the journey is not a journey of one day, it's a journey of lot of thought, lot of brain, lot of strategies. And this is where we are right now. So Buatawa Nuri Koniyi Feki Akuriri, because there's no need to change our rhetoric, because we have not been on the very bad rhetoric from the beginning. We are not a proponent of war or insensible chaos that can cause commotion in the country Nigeria, but just to make sure that the sovereignty of Yoruba land is preserved as a people, as a nation, which is what we still stand upon. So, and this time around, let's continue to contribute, let's continue to support, because this time around, we need all to be a force that will make the current government at local government levels, at state levels, at every level, to make sure they do exactly what we've done to be a blessing to our Yoruba people. So, and in that way, along the line, God is going to help us to get our total freedom as we have desired. But for now, we have to keep our union strong. We have to keep our contribution going. We have to keep our discussion strong and very objective and educative, and be able to understand where we are right now. Because our people have lost a lot of income due to a lack of going to the farm. They have lost a lot of industries all over Yoruba land. We have to make sure we keep the part of our people at home to be stronger. It's only a stronger nation, a stronger people, only demand for right. Tabawa weakened, that was strong, that was educated, the demand for anything. And that is why our union, Yoruba Nation Global Director, is needed by all Yorubas worldwide. It's needed by everyone, because there must be a set of people that believe in the cause for Yoruba Nation. That's what we stand for. So, I want to fún wa káàkiri ní àná mo bá bàbá kan sọ̀rọ̀. Àwọn pensioner ni wọ́n, pensioner tó pé wọn dẹ̀ dúró all the time ni wọ́n fún wa lówó. Wọ́n bẹ̀ ń béèrè kí ló ń lọ, kí ni ká ti ṣe, tó ń béèrè question lójúmọ́. And they love our organization. They love the way Ọlọ́run ti fi Global Director kalẹ̀. The secretariat is functioning very well. The executive head is functioning. The financial department, everything is functioning. And we are not in one location, in different regions of the world, in America, in Canada, in Australia, all over like that. That is exactly, and the accountability is very, very potent. So, no matter no amount is too small. In fact, this time around, only I need the support. Budget $10 lani, budget $5, budget $20. The fact we attend for continually also our commitment and our membership. And Basin was meeting in Jojuma is part of it. We attend meeting regularly. So until you was meeting, come out join Kalima all the time, because this is show that we are not just emotional in our actions.
we are deliberate from day one, and we have all it takes, the energy that it takes to be a nation builder, to be a help when our nation needs us. So I want to have a funny Zeli and Yoruba Nation USA at gmail.com. I want to have America at Canada.lozel. So Yoruba Nation USA at gmail.com. I want to have a funny owo lórí paper. And there's an arm that can move left and right to know how much you want to give. Tẹ́ bá ní problem nípa pé kò ṣe dáadáa, before you click give us a call. Somebody will put you through. But it's easy to make sure to know how much you want to give, can they give. And then I give recurring. It can be $25, $30. No amount is too small. It's just ability to save, to keep our union going very, very well. Okay? And when anytime there's a need, we know we have something to put at the need. I want to know if one call while America offer me check in it, can make check. Yoruba Nation Global Directorate can make a check. We will get it. And I want to one in London. No, there's a paper. Use the paper and give in pound sterling. We're going to, or any kind of currency. We're going to receive it. And if you're in London, you want to give by cash, call the secretariat in London. They will put you through how to get it across to us. So we're very important. See, let's watch what we say. Let's watch how we present ourselves. Very, very important. We don't want to present ourselves in a way that is not going to be good for the safety of our people and the peace of our nation. So Ọlọ́run á dúró tì wá, á pẹ̀lú wa. Ẹ ṣé o, kú pàdé náà. Adúpẹ́ sà. Ẹ jọ̀ọ́ tá bá rẹ́ni tó fẹ́ donate anonymously náà. Like I always say, you're free to do that. Just get in touch with the secretariat. Máa pé Bryce Odúmọ̀sùn sìn kó wá bá wa ṣe introduction of our panelists. Okay, thank you, Princess. Kí n tó ṣe introduction àwọn panelists wa, mo gba ìpè láti ọ̀dọ̀ Directorate Director, Princess Ọlámíjùlọ. Wọ́n ní kí wa kú àbọ̀ sí ìpàdé, pé inú àwọn dùn pé ìpàdé tòní pé ó wáyé, pé àwọn sáré lọ sí ibì kan táwọn ò rò pé àwọn máa lọ tẹ́lẹ̀ ni àwọn ò ṣe lè wá. Wọ́n dẹ̀ ní kí n bá àwọn èèyàn wa sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí bàbá Rafael Adébáyọ̀ tí wọ́n sọ nípa owó dídá kí wọ́n ràn wá lọ́wọ́. Wọ́n dẹ̀ ní ètò nípa ọ̀rọ̀ census náà, wọ́n ní ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀ níbí wípé àsìkò tí tó fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé gbogbo àwọn tí wọ́n kó wọlé láti ìlú òkèèrè pé kí wọ́n wá, tí wọ́n fún ní ìwé ìgbélú tí wọ́n dẹ̀ tí ì lọ ọdún 10 tí wọ́n dẹ̀ fẹ́ sọ di ọmọ onílùú torí pé gbogbo náà ti wà nínú igbó wa káàkiri, pé láì jẹ́ pé ṣe ni wọ́n lé wọn kúrò nínú igbó yìí. Kò ní tọ̀nà ká sọ pé a fẹ́ ṣe census ní àsìkò yìí. Ẹ ṣé gan. So fún abala ti àwọn panelists wa lónìí, a ní àwọn èèyàn pàtàkì tí wọ́n bá wa jíròrò lórí ọ̀rọ̀ màálù tí ò ní rù. Olúwa bá nídé ṣiṣẹ́ fún. Ẹni àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ pè ní Ọ̀gbẹ́ni Ọláwálé Onígẹmọ. Okay, wọ́n ti wà nílé. Ẹ kú ìjókòó. Ẹ ṣé o. Ẹ rọra sà, ẹ kú àbọ̀ sí náà. Ẹ ṣé gan. Ẹni kejì tí mo máa pè ní àwọn ìyá wa, Ìyálóde Yẹmisí Fádáhùnsí Ògúnlànà. Comrade Y. Ẹ kú lé ẹjọ́, ẹ fún mi ní 2 minutes, màá fi ojú mi hàn sí. Okay.
It's okay. All right. Ẹnì kẹta tí mo máa tún pè ní arákùnrin wa, the indefatigable Àmọ̀tẹ́kùn, a swelling thunder in the heart of half liars and half truthers. Ọ̀gbẹ́ni Samuel Olú Adémóyè, ẹ káàbọ̀ sórí ètò wa o. Aka Àmọ̀tẹ́kùn. Aka Àmọ̀tẹ́kùn, bẹ́ẹ̀ ni. So ẹni tó máa bá wa, okay, Princess, ó dà pé ẹ máa introduce ẹni tí ó máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn tí a pè fún ìfọ̀rọ̀wálẹ́nuwò. Ìyá Ifeanyi àti Fúnmi. Yeah. Mọ́mì wa, Mọ́mì Fúnmi Àkàndé. Ẹ káàárọ̀ àkójúmọ́. Ẹ káàárọ̀. Unmuted ba. Ọjọ́ mẹ́ta, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn olójúmọ́, àwa regulars, newcomers. Ẹ ṣé gan ni, ṣé ọkọ̀ òjèpo? Báwo ni òde wa? Everybody wa okay. Àmọ̀tẹ́kùn ojú tó rí yín bò, káàbọ̀ sórí ètò lẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ jẹ́ wa nígbà tá a pè yín. Bàbá mi my wonderful brother. Ìnílé ní jẹ́. Comrade Ìyálóde, mo kí yín, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀. Gbogbo àwọn tá a wà lórí yes ma. Gbogbo àwọn tá a wà lórí ìjókòó náà, ẹ ṣé ẹ kúrin o, ẹ kú ìjókòó. Bí gẹ́gẹ́ bí òfin wa ṣe rí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo wa tí a ò bá pè sí panel, ẹ jẹ́ ká mute mic, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ara wa. Mo rí àwọn kọ̀ọ̀kan tó yẹ pé mic wọn wà on, mi ò ní fẹ́ pé orúkọ, ẹ jẹ́ ká wo orí fóònù wa ká dẹ̀ mute fún ara wa. Ẹ ṣé gan ni. Kò ní dáa kó jẹ́ pé wọ́n yọ wá kúrò nínú meeting nítorí pé a ṣèṣì fi mic wa sílẹ̀. Bí òfin bá dẹ̀ ṣe jẹ́, ó yẹ ká máa try láti máa pamọ́ torí orílẹ̀-èdè tá à ń lọ, orílẹ̀-èdè tí Elédùmarè ní àgbékalẹ̀ òfin, dẹ̀ ní àpamọ́ òfin. Okay, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí o. À sọ̀rọ̀ nípa màálù tí kò nírù, a fẹ́ fi ṣe àpèjúwe ọ̀rọ̀ ni fún gbogbo ìpìlẹ̀ ètò títò ní. Bàbá mi Olújídé Ògúndìran, ẹ jọ̀ọ́ ẹ bá mi milk mic yín torí bẹ́ẹ̀ ṣe dìde ń sìn yín mo gbọ́. So ẹ jọ̀ọ́ ẹ bá mi milk mic yín, ẹ ṣé gan ni. Kí ni ìtumọ̀ òwe yìí? Àwọn àgbààgbà máa ń pa òwe wípé màálù tí kò nírù, Olúwa ló ń bá lé ṣìn. Ìyẹn jẹ́ àkọlé ọ̀rọ̀ tí a máa fi jómitoro ọ̀rọ̀ ní ọjọ́ ti tòní. So máa fẹ́ béèrè lọ́wọ́ wa, kí ni ìtumọ̀ òwe yìí? Ó dàbí ẹni wípé ọ̀nà mẹ́ta ni alákòóso orílẹ̀-èdè Yorùbá pín sí. Ó dẹ̀ lọ báyìí pé bí a ṣe ní àlàyé yẹn ṣe sọ pé àwọn kábíyèsí jẹ́ ẹni àkọ́kọ́, àwọn adarí òṣèlú bíi bàbá wa olóògbé Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti adarí ìjàngbara Yorùbá. Ó pín sí ọ̀nà mẹ́ta bẹ́yẹn. Mo lérò pé ó yé wa bẹ́yẹn. Ọ̀nà mẹ́ta ni mo pín sí báyìí. Àwọn kábíyèsí, àwọn adarí òṣèlú bíi bàbá Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Akíntọ́lá, then àwọn adarí ìjàngbara Yorùbá. So wọ́n fẹ́ kẹ́ ṣàlàyé fún gbogbo wa ní òwúrọ̀ yìí pé kí ni ìtumọ̀ òwe yìí pé màálù tí kò nírù, Ọlọ́run ló ń bá lé ṣinṣin. Bàbá mi Àmọ̀tẹ́kùn, torí pé ó ti pẹ́ tí mo ti rójú yín àti YouTube videos yín, mo ti mí ìṣẹ̀sọ́ yín, lẹ máa kọ́ bá mi dáhùn ìbéèrè yín ká fi ṣílẹ̀kùn section ti tèmi. Ẹ ṣeun mà, ẹ káàsán gbogbo lé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi test mic mi, ṣé ń gbọ́ mi dáadáa? À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Èmi ń gbọ́ yín. Ẹ ṣeun. Ọ̀rọ̀ wa ó dàbẹ́ ni pé
ó ju bẹ́ẹ̀ yẹn lọ ṣe hàn pé wọ́n ní màálù tí ò nílù olúwa ló ń ba lé ìṣinṣin ọ̀rọ̀ wa minor ní ọ̀rọ̀ ìlú àti ìṣinṣin ó dà ní pé orí wa gan virtual ni a lórí so àti àwọn ọba wa àti àwọn governors àti àwọn tó jẹ́ pé ó yẹ ká máa pè ní elite gbogbo wọn bóyá wọ́n wà ill-informed ni o bóyá wọ́n kàn wà kind of like lethargic ni o wọn ò ní kan ṣe Ọlọ́run ló mọ bó ṣe jẹ́ but fortunately fún wa àwa náà láti máa ronú bákan wípé tí bàbá kú àwa náà at the end of the day age tá a wà yìí ó yẹ káwa náà wá bá ṣe máa develop ìrò fúnra wa so that minor issues ní ìlú máa ń deal pẹ̀lú I need láti develop both ìrò àti orí one way or the other so a gbọ́dọ̀ blame Ọlọ́run a gbọ́dọ̀ blame situation tá a wà àmọ́ problem solution ní ká máa wá so yes màálù wa ò nílò Ọlọ́run tí ń bá wa lé ṣiṣẹ́ ti pẹ́ but ẹ jẹ́ ká ṣọ́ àpọ́n ẹ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation ló máa jẹ́ kí God tún lọ rest again ẹ ṣeun. ẹ ṣé gan ni bàbá mi Ìyálóde tẹ́tí rẹ́dí okay torí pé wọ́n ti ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe yẹn lọ bàbá mi Onígẹmọ ẹ dáhùn sí ìbéèrè yẹn ẹ jẹ́ ká fún Ìyálóde ní more time. ẹ ṣé olóòtú màálù tí ò ní lù màálù tí ò ní rù olúwa ló ń ba lé ṣinṣin definition tèmi máa lò fún yẹn ni pé màálù tí ò ní rù sort of pé kò sí guidance fún ọ kò sí you know kò ní tó lè help ẹ yàtọ̀ sí pọ́lọ́run and bẹ́mi ṣe rọ ọ̀rọ̀ Ọlọ́run sí everybody ń gbàdúrà pé kọ́lọ́run ṣe gbá fún mi kọ́lọ́run ṣàwò fún mi ó dàbí tí máa ń sọ fáwọn àwọn siblings mi tó bá sùn lálẹ́ tó bá jí láàárọ̀ tó dẹ̀ lè dìde ńlẹ̀ tó lè ṣe nǹkan Ọlọ́run ti already gbàdúrà ẹ because everything else tó ń gbàdúrà fún as long as tó bá lè dìde tó lè ṣe tó lè dìde tó jí láàárọ̀ tó lè dìde ńlẹ̀ you have some kind of health àdúrà ẹ ti gbà ìwọ ló dẹ̀ kù sí lọ́wọ́ láti ṣe kíni láti lọ sọ́ọ̀tì nǹkan tí ò ń béèrè lọ́wọ́ Ọlọ́run so it's been a very long time tí màálù wa ò ti nírù mo máa sọ pé láyé ìgbà bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ right after that màálù wa ó ti lose ìrù and àwa ló dẹ̀ wá kù sí lọ́wọ́ nsìn àwa ló kù sí lọ́wọ́ ibi tí máa dá dúró sí nìyẹn ẹ ṣé olóòtú. ẹ ṣé gan ni bàbá mo sọ pé ìbéèrè yẹn ó bá gbogbo alábo ni because téèyàn bá ro gbogbo ẹ̀ náà àti answer rẹ̀ ó take wisdom láti lè dáhùn ìbéèrè yẹn. Ìyálóde. màálù tí ẹ kú lé o gbogbo lé ẹ̀yin bàbá àti ìyá mi God bless you all. màálù tí ò ní rù ní Yorùbá là ní rù ní kọ́kọ́ là ní àlórí ṣé bí eléyìí tí ò ní rù àti ẹ̀sìn máa fi orí lé ṣinṣin tó bá wà ṣé rí I love Yorùbá I really love Yoruba culture and language. Just of recent ni èèyàn kan pòwe yẹn so ló wá ń sọ màálù tí ò ní rù eléyìí tó ní rù so èmi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn màálù kan wà tí ò ní rù to be honest ó wá Google wá sẹ̀ǹdẹ̀ sí i so tá a bá ń fira wa wé màálù tí ò ní rù à ní rù lóòótọ́ àdẹ̀ lórí
So the only body that we have is us. And God has been guiding us, helping us, because tí Ọlọ́run ò bá guide wa débi tá dé, ní débi tá dé, because kò sí ìrò àtorí kankan ta ní. Ìlú tiwa lèmi ti rí pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀, àwọn àgbà ò ní dìde. Àgbà tó ti 80 something, kí ni ẹ̀rù kú tún bà fún? You've had everything in this world téèyàn lè jẹ kó máa tó lè sọ pé òun wá sílé ayé, but just to help your children, to help your children that are still coming, you find it so difficult. Àríyàn kankan tó dìde fún wa. Àwọn tó dìde, it's all about money. Money, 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 money. So tá bá ní a ní màálù tí ò nírù, àwa gan ló yẹ kó máa pè ní màálù tí ò tiẹ̀ nírù tí ò lórí. So màálù tá ní sí ó ti di mẹ́ta, alélè tó nírù àtòrí, alélè tí ò nírù. Àwa gan àwa lórí, àwa nírù. But we have God. Irrespective of whatever anybody lè sọ nípa having God, Christianity, Muslim, ìṣẹ̀ṣe, whatever tó bá wà ńbẹ̀, we have God. A ní Elédùmarè, because tá bá ní Elédùmarè, we will not be here speaking about Yoruba nation. Because tá la ní, àníyàn kankan. Àléyàn kankan, Ọlọ́run nìkan la ní, àríyàn kankan tó fẹ́ dìde kó gbèjà wa pé ilé ti tó náà. Iye ọmọ tẹ́ ń pa yìí ti pọ̀ jù, àwọn tẹ́ ń fìyà jẹ, wọ́n kó palliative fún yín, ẹ tún lọ ń dì sínú storehouse. What a shame. Olótù ẹ ṣé. Ẹ ṣé gan ni Ìyálóde, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká bọ́ sí the next question. Ìyálóde, bóyá ẹ̀yin náà lè máa bá wa bẹ̀rẹ̀ eléyìí. Ǹjẹ́ àwọn tí Yorùbá ń wò bí olùdarí wọn ń fi ìfẹ́ ìlú àti àwọn ọmọ ìlú hàn bí? Ṣé bí ó bá ṣe rí ní ìgbà ìwáṣẹ̀ nìyẹn? No. Kò sí, ṣé bó ṣe rí nígbà ìwáṣẹ̀ nìyẹn? Àwọn tí a dẹ̀ pè lólórí wa, on my own personal opinion, mi ò rí nǹkan kan tó ń ṣe. Because nǹkan tí mò ń gbọ́ ni pé owó sọnù dé, so wọ́n jí owó ń bí, wọ́n jẹ owó ń bí, nǹkan ṣoṣo tí mò ń gbọ́ nìyẹn. Mi láti ìgbà tí brother wa ti lọ sí Gàngán tó ti lọ sọ̀rọ̀ fún àwọn Fúlàní, tá a dẹ̀ ṣe tí gbogbo ẹ̀ ń lọ tó ń lọ, àmọ̀ pé tàn wà nídìí ẹ̀. Kó tó di pé a rí pé gbogbo ẹ̀ kàn dẹ̀ dàrú bí ẹsẹ̀ télọ̀. So ẹ̀tàn tí a rí òun ní ibi tá a bá dé ń sìn, so ń sìn àti ẹ̀dẹ̀ wàá mọ ibi tá a wà mọ́. So Tinubu ti wọlé fear not. So Ọlọ́run, mo believe pé Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀. I don't have anything against him, but mo dẹ̀ gbàdúrà pé ó máa rántí Yorùbá pé ibẹ̀ lórísun òun, ibẹ̀ lòun ti wá. Tó bá dẹ̀ decide pé òun rántí Yorùbá, Olúwa rántí wa. Jọ̀kan aṣáwà tí Ọlọ́run máa gbàdúrà wa. Kò ń ṣe gbogbo ọgọ́ téèyàn bá gbàdúrà ní gbogbo ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe straight away, because that means pé ṣiṣẹ́ fún púpọ̀. Wọ́n dẹ̀ sọ pé ohun tí a kò bá jìyà fún ṣé kì í lè tọ́jú ohun tí a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni, apálára ìgúnpá ní ìwé kan. So ó dà pé eléyìí tá à ń ṣe ń sìn, tí a bá wá gba Yorùbá nation wa, ó máa fún wa ní orí rírò pé a máa mọ ìyà tá a jẹ ká tó rí Yorùbá nation gbà. So a ní máa ṣe bùlàbùlà gàbàgàbà tí wọ́n ṣe ń kó owó jà. Ọlọ́run máa pèsè èèyàn kan fún wa tó máa dàbí Rawlings, tó máa make sure pé gbogbo ẹ̀ dúró létòlétò, tí ò ń ṣe àwọn tó máa kówó wa jẹ ló máa ṣe olórí. Ní China, téèyàn bá jí 5,000 ìlú wọn, ó lọ sẹ́wọ̀n. Tó bá jí more than bóyá bí 1 million, public execution náà máa fún ẹ. So tó wá pé bó ṣe wà lọ́dọ̀ wa nìyẹn, kò séèyàn kankan tó máa kówó jẹ. Àwọn owó tó ní kálukú ń gbà á tó ná. It's a shame, because nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó yẹ kí gbogbo wa tá wà ní àbúrò ká máa fọwọ́ bojú. Kò yẹ ká tún máa claim Nàìjíríà mọ́. Nígbà téèyàn kan ṣoṣo tó máa kó bí 8 billion naira jẹ, 500,000 pounds jẹ,
tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe sí kò yẹ ká pera wa ní Nàìjíríà mọ́ tá a bá ní tìjú. Ẹ ṣeun. ẹ ṣé gan ni ìyálóde ṣókí bàbá mi onígẹmọ ẹwà muted. má bínú olóòtú èmi máa sọ pé a ní olórí right now àwa ní responsibilities tó kù sí lọ́wọ́ because first of all wọ́n ní action speak louder than words and àgbá òfìfo ló ń dún jù. Gbogbo àwọn tó ń pariwo igbá kan àwo kan yẹn ẹ jẹ́ ká wo track record wọn. Track record wọn is dismal. So ipe a ní olórí or a ní Malu Niru right now kò sí. So the only thing tèmi lè sọ ni pé àwa ló dẹ̀ kù sí lọ́wọ́ àwa bá ṣe máa ṣe tí ò dẹ̀ ń ṣe pé bóyá a ní ulterior motive or a ní nǹkan tí a máa gain at the end of the day because right now gẹ́gẹ́ ní bẹ́ẹ̀mi ṣe ro nínú tèmi o kò sí nǹkan kan tèmi lè gain kò sí nǹkan kan tí mo fẹ́ gain yàtọ̀ sí legacy mi àti survival Yorùbá and mo dẹ̀ fi pé tí gbogbo wa bá ń rorí báyẹn àádélẹ̀ lérí ní leadership kankan lọ́kàn tèmi o yàtọ̀ sí àwa ta kóra wa Johnson tá n try whatever ta lè try yàtọ̀ sí àwọn tó ń pariwo káàkiri ń bẹ̀ yẹn gbogbo àwọn tó ń pariwo yẹn I don't see anything tó lè ṣe so gbẹ̀mí ṣe rí sí nìyẹn ẹ ṣé olóòtú. ẹ ṣé gan ni Mr. Onígẹmọ ọ̀rọ̀ kókó ọ̀rọ̀ tẹ́ ti sọ ní survivor a máa tún sọ yẹn ní ìparí ètò máa fẹnu lé yẹn later on máa rántí bàbá mi Àmọ̀tẹ́kùn ẹ bá mi kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ yẹn ẹ kí wọn lẹ́yìn pẹ̀lú nǹkan tẹ́yin ní lọ́kàn sí ọ̀rọ̀ yẹn. Perhaps my like láti sọ pé from this point onwards, in fact from very long time, bóyá ká máa wò pé ká má despair because circumstances wa ẹ jẹ́ ká wò very very importantly wípé ara nǹkan tó ń ṣe àkóbá fún wa is the advent of internet, social media and all of that. Having said that, mo máa ń sọ fáwọn èèyàn pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ considering wípé àwọn grand society àwọn náà fẹ́ nípìn bẹ́ẹ̀ but unfortunately wọn ní that capacity láti understand nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ṣe máa actualize desires wọn. Now mi mọ bẹ́ẹ̀ lómi ṣe rí o but èmi believe wípé irú Malu wa ó ń form at a very slow rate. Not too many people ló máa rí. Now what part of the irú ni nǹkan tí à ń rí lọ́wọ́lọ́wọ́ ló máa place nínú ìwé yẹn ṣé tip ni ṣé base ni ṣé extension skeleton ẹ̀ ni ṣé flesh ló máa ṣe ni ṣé muscle ló máa ṣe. So ká má despair ká kàn continue láti máa ṣe the best tá lè ṣe. Ó máa ń wà kind of embarrassing nígbà míì ó dẹ̀ máa ń kind of like dàbẹ́ ni pé èèyàn ń try láti suck up to the next person àbí èèyàn ń try láti play but it's not like that. Tí má fẹ́ wà honest, looking at global directorate irú wa ti ń form orí wa ti ń form
Now, there may be other groups out there that try to shake on. But I can only speak for what I see. I'm going to need láti wá bá ṣe máa ṣe tó jẹ́ pé a máa join forces láti lo circumstances tá a bá rí láti fi inform àwọn èèyàn wa, no matter how hard it is, no matter how hard the pushback máa ṣe rí. For instance, nísìnyí, again, mi ìfẹ́ dárúkọ, olórí àwọn OPP ó ju voice note kan jáde àbí wọ́n edit or cut ìkànnà àwọn speeches ẹ̀ jáde. Ó ti jáde, ó ti wá sọ pé àwọn ti ratify constitution Yoruba nation. Now, ìwọ àtàlẹ́jọ́ ratify constitution wa. Na ibi tí contradiction wà lélẹ́yìí. Ó ti pẹ́ tí woman yìí ti máa ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan, ó dẹ̀ máa pariwo sọ ní full of passion, tẹ́ bá fẹ́ pé fake passion ní mẹ́rin sí bọ̀. Ó ṣáà máa ń pariwo yẹn. A máa pariwo pé ta ná pè nígbà tó ń ṣe amalgamation. She has a point. Ta ná pè nígbà tó ń ṣe constitution. She has a point. Ta ná pè nígbà tí àwọn ti òkè ọya wọ́n máa decide pé àwọn máa ṣe sharia law. She has a point. But for instance, this thing, tí n bá jókòó, tí n bá wá way tí máa fi put narrative yẹn together, kí wọ́n wá way tí máa fi jù sí àwọn tó ń tẹ̀lé àwọn OPP. Kéèyàn go right down to the roots. Kéèyàn lo language tó jẹ́ pé most of them understand. Pé báwo lẹ ṣe fẹ́ jókòó ní ìbàyí, ẹni tó sọ fún yín pé ẹ máa ṣọ́ra o, ẹ má jẹ́ káwọn èèyàn kan ṣe báyìí fún yín mọ́ o, tó lè wá contradict the same thing tó ń sọ. Òun ti ratify constitution àwọn wo. So ó ti sọ di irony mọ́ra ẹ̀ lọ́wọ́. So going forward, responsibility wa ni láti create ìrù yẹn, láti ranra wa lọ́wọ́ in such a way tó jẹ́ pé ká tún ní understanding fáwọn èèyàn wa, because tán bá gbọ́n tán at the end of the day, wá pọ́n gbọ́n gidigidi ni, wọ́n need leader. So ẹni tó bá dẹ̀ máa ṣe leader out of the goodness of your heart, òun láti pursue project yẹn with all the goodness within you. But as it stands right now, I'm sure a lot of us ń dúró kí event yẹn ṣẹlẹ̀ tó jẹ́ pé ó máa ká lójú most people. Now mo mọ̀ dúró sọ̀rọ̀ lórí ti OPP. Àwọn ti the other side, nísìnyí, there's something out there tó dàbẹ̀ pé àwọn náà ń try láti form transitional government. The evidence is there. We won't try láti ṣe. The whole thing is complete silliness. So àwọn tó jẹ́ pé ó yẹ kán jẹ́ ìwú wa fún màálù wa, ń ṣe dàbẹ̀ pé àwọn gangan ní eṣinṣin. I mean, they're actually disturbing that part where Oyekani coordinated sense, coordinated responsibility, coordinated duty. So people running from pillar to post to doing nothing at the end of the day are obviously new, but we know what the problem is. Duty wa ni pé kábẹ̀rẹ̀ sí máa wá bá ṣe máa forge, àbí bá ṣe máa mold, àbí bá ṣe máa ṣe whatever táwa máa ṣe from here on in láti develop you going forward. It's not just about you, it's about Ori as well, because both ends ni iṣẹ́ máa ń gùn. Orí yẹn ó máa jẹun, orí yẹn òun náà ní ìdìwòsàn, orí yẹn ó ní di education, ó ní di. So bóyá ká focus láti ṣe the best tá lè ṣe láti help àwọn èèyàn wa láti understand wípé wọ́n need láti lórí wọn some more láti determine future wọn. So ẹ jẹ́ kí n fílẹ̀ bẹ́ẹ̀ náà for now. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni.
Mo kí gbogbo wa tá a wà lórí ìkànnì yìí, mo kí wa kú jókòó àti àwa tí à ń pa òfin mọ́ láti máa unmute ara wa. Ẹ ṣé gan ni. Interactive section ni ẹ jọ̀ọ́, ẹni tó bá ní nǹkan lọ́kàn láti sọ, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa kọ sínú chat. A máa ráwọn èèyàn náà, a máa dára wa lóhùn nínú chat room yẹn. Mo máa ń sọ nǹkan kan pé kò ń ṣe gbogbo wa ni a máa lè ní àǹfààní láti sọ̀rọ̀, ṣùgbọ́n àwa tí Elédùmarè ti fún wa ní ọgbọ́n àti òye pẹ̀lú ọwọ́ wa, ẹ jẹ́ ká lo ọwọ́ yẹn ká máa fi kọ sí orí chat room kí gbogbo wa dẹ̀ máa bára wa jomitoro ọ̀rọ̀ lórí àwọn ìdáhùn àwọn ìbéèrè yẹn. Ẹ ṣé gidi gan ni. Mo máa bẹ̀rẹ̀ lórí bọ̀dá mi, Mr. Onígẹmọ. Ǹjẹ́ ọ̀nà tí àwọn tí wọ́n ń ṣe olùdarí Yorùbá ń gbà dé ipò wọn kò máa ṣe ìjàmbá fún ilẹ̀ àti ọmọ Yorùbá bí? Ǹjẹ́ kò máa ṣe ìjàmbá? Ìbéèrè yẹn pín yẹ́lẹyẹ̀lẹ. Màá fẹ́ kẹ́yìn kẹ́rù kẹ́ ṣe justification sí question yẹn. Àwọn olùdarí, ǹjẹ́ ọ̀nà tí wọ́n ń gbà dé ipò yẹn, àwọn olóṣèlú ni, àwa tá à ń ṣe jàǹgbara ni, àwọn ọba ni, ǹjẹ́ ọ̀nà tó ń gbà dé ipò yẹn ṣé kò máa ṣe ìjàmbá fún wa? Ẹ unmute ara yín, Mr. Onígẹmọ. Ẹ ṣé. Ẹ jẹ́ ká wo history wa láti military regime títí dé civilian regime. Track history, everybody, it says it all. Because everyone, látàyè ìgbà kakúrò ní, with the exception of one military man in the Madaruko, tabati mọ́rọ̀ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kúrò àti Jákàndé kọ̀ọ̀kan, tabati mú wọn kúrò lọ́nà, ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò wọ́n ìgbà kan àwo kan, kò sí kankan, kò sí anyone tó ní ìfẹ́ the country called Nigeria lọ́kàn yàtọ̀ sí their own ulterior motive. Okay? The only other military men, tí máa sọ pé Muritala didn't really do much, but Tunde Idiagbon would be the only other person, and when they get rid of him, won't get rid of. And besides that, there is none. Kelewa won't say, presently, at the present time, everybody tó jáde síta àti tó ń ṣe jàǹgbara o àti olóṣèlú o, kò sí kankan tó ní good track record. And táwọn èèyàn kì í realize nìyẹn. Gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn àtàwọn míì tó ń ṣe ń sìn, àti especially gbogbo àwọn tó ń pariwo Yorùbá nation nísìn, tó ń jáde síta tó ń pa oríṣiríṣi irọ́ day in day out. Wọ́n máa bẹ̀rẹ̀ and within the next 2 months nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. After 2 months yẹn nǹkan yẹn ò ṣẹlẹ̀ but wọn ní tìjú, because wọ́n tún máa wá irọ́ mi pa. Ìwọ tó ti parọ́ àkọ́kọ́, ó yẹ kó ṣe kí ni, kó kó pàǹdùkú ẹ̀ kó bọ́ sí kọ̀rọ̀, kó jẹ́ kẹ́ni tó máa ṣiṣẹ́. So again, yàtọ̀ sí very few people tó ní ìfẹ́ Yorùbá lọ́kàn, gbogbo àwọn tó kù tó ń pariwo yẹn àti olóṣèlú o àti oníjàǹgbara o, sí kankan tó ní benefit fún ilẹ̀ Yorùbá other than their own pocket. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni Mr. Onígẹmọ. Ìyálóde, ẹ unmute ara yín.
Repeat question. I was a bit distracted. Ó sọ pé ọ̀nà tí àwọn tí ó ń ṣe olùdarí Yorùbá ń gbà dé ipò wọn ṣé kò máa ṣe ìjàmbá fún àwa ọmọ Yorùbá bí? Ó ṣe more than ìjàmbá o. Well, to start with, ta la yàn. Èmi ò rí pa Yorùbá yan anybody o. So títorí pé àyàn wọn à lè bá wọn wí. Tó ẹ pé àyàn wọn sìn, okay ń sìn, for example, àwọn tó vote fún Tinubu, wọ́n ní right láti sọ̀rọ̀. Mi ò sọ àwọn tí wọ́n gba 2,000 àbí 100,000 o. Àwọn tó jẹ́ níwùlì tán lọ vote fún. Tí Tinubu ò bá ṣe nǹkan tó sọ pé òun fẹ́ ṣe, then they have the right to talk. But ní Yorùbá nation àyàn anybody. Bóyá èmi nìkan ni mi ò dẹ̀ mọ̀ ni mo mọ irú yẹn pé tèmi mọ̀ pé mi ò vote fún nobody. Mi ò dẹ̀ sọ pé èèyàn kan báyìí ni kẹ́ gbé wọlé kẹ́ kó máa darí wa. Everybody wọ́n wọlé voluntarily. Ìyẹn gan ló wá jẹ́ kó ṣe dáadáa. Kó jẹ́ pé legacy tó máa fi sílẹ̀ ó máa jẹ́ 120%. But it's unfortunate pé legacy as of now wọ́n wá lè tún ṣe lọ́la o. Legacy tó máa fi lẹ̀ ní wákàtí tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kò ń ṣe legacy tó dáa rárá. Because ó máa play ní brain wa pé wọ́n lá máa gbà, wọ́n fọwọ́ sọ̀yà pé kò sí nǹkan tó lè yẹ, ó yẹ. Wọ́n ní àwọn ní vote, wọ́n vote. Wọ́n ní Amadé Yorùbá Nation 2022 ó lọ. Àdẹ̀wà 2023 kò sí nǹkan kan tá a gbọ́ anything. Ààrẹ jẹ́ àròmìra. So that means pé oyún yẹn ò tí ì fẹ́ wálẹ̀ nìyẹn. So èmi ò rí pé a yan anybody. So ìdí tí everybody ṣe ń ṣe lè tó wù nìyẹn. Tí a bá dẹ̀ ṣọ́ra, Ọlọ́run má jẹ́ ká tún gbé rédèrèdè ká tún gbé wọnú Yorùbá Nation gbà tá a bá gbà. Tí ejò, lion, adìyẹ, ẹja tó máa kó owó tí a bá tún ní mì. So we need to actually sit down and think about what we are doing as a Yoruba Nation. So anytime díẹ̀ náà la lè bá wí mu. But me saying that pé àyàn wọn volunteer bí àwa náà ṣe volunteer. So bí gbogbo wa ṣe volunteer, then we're supposed to do it to the best of our knowledge. Kò ń ṣe pé ká máa fi ẹ̀tàn sí. Since tí ẹ̀tàn dẹ̀ ti wà ń bẹ̀, legacy tó máa fi lẹ̀ kò ń ṣe legacy tó dáa. That's just my own word of advice to them, whoever that is there that is listening and that is in the same position. Thank you, ma. Ẹ ṣé Ìyálóde. Ọlọ́run á jẹ́ kán létí láti gbọ́. Àmọ̀tẹ́kùn yín ló kàn ó. Àmọ̀tẹ́kùn. Ṣé mo mí ìtara? Sorry. Okay. Sorry, mo ń gbọ́ yín mà. Ẹ̀yin ló kàn ṣe question tẹ́ béèrè ṣé àwọn ọ̀nà táwọn olùdarí ṣe ń gbà dé ipò. Bọ́n ṣe ń dé ipò yẹn, unfortunately, only one man, one guru sing, one of these Indian philosopher la fẹ́ pè ní. Ó sọ kíní kan jọ kan. Ó ní ká má choose leader wa torí pé a love wọn. Ká choose wọn because they are capable. Now, system ta fi ń select àwọn olórí wa ń gbà míì. Àwọn tó dẹ̀ wá nídìí selection yẹn kan gbà míì. Àwọn gan mind wọn wà corrupt or bóyá sometimes mind wọn wà lazy. Wọ́n wo value nǹkan tó ń ṣe. For instance, lẹ́nujọ́ mẹ́ta yìí, in the case of Baba, the other side, APP, àgbàlagbà ẹgbẹ́ wọn jáde. And nǹkan tó ń imply ní pé Google search náà fi select olórí fún wa. I mean, from that point of view, it's actually ridiculous pé ẹnìkan lè jáde kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. It just feels very shameful wípé àwọn tó yẹ kó máa look out fún wa ló
exercise nonchalantness or nonchalant attitude to leader selection. What is Wajadi want to saw? Now, me and reason last is Baba and Faro. In fact, I have a lot more reason. So it's about one select enter we want to share with a proper duty of care. Nígbà níbi tá a wà yìí kò lè bá tó yìí láéláé. So going forward, àwa náà need láti máa underrate ara wa. Ẹ má jẹ́ ká gún ara wa kéré. Loophole wà nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a dẹ̀ ń rí loophole yẹn. One of the things tó ń dẹ́rù bà mí at the moment, mo gbàdúrà kí n pẹ́ láyé. Mo dẹ̀ gbàdúrà pé ká gba Yorùbá nation. Mo dẹ̀ gbàdúrà pé ká ní the favoured kind of development. But tí ò bá rí bẹ́ẹ̀, I would feel so ashamed tó bá dé stage kan in later years. Táwọn ọmọdé bá wá sọ pé bàtẹ́yìn náà rí kíní yìí kí lè ṣe sí. That is one thing I'm very, very afraid of. Torí guilt yẹn ó máa so pain me. Mi ò dẹ̀ rí reason tí ó fi jẹ́ pé tí ò rí bẹ́ẹ̀ fún so many of us. So I need láti be a little more sophisticated. Àwọn tá à ń tẹ̀lé, àwọn tó jẹ́ pé ó yẹ ká máa pè ní bàbá wa àtàwọn tó ń pera wọn ní bàbá wa tí ò sí effect bàbá wa. Years to come, àwa ló máa kàn. Are we actually standing up for our people? Are we doing enough for our people? Ṣá ń sọ̀rọ̀ sókè tó? Kí ló ń bà wá lẹ́rù? Kí ló mú wa dání? With no better ways láti fi select àwọn leaders wa. Why tá engage? Why tá ṣe nǹkan kan? No matter how hard it is, tó bá jẹ́ lórí òótọ́ àti òdodo àti righteousness, tá dẹ̀ wà systematic pẹ̀lú ẹ̀. We are bound to win for our people. So, láti wá bá ṣe máa ṣe tà ní máa cry over spilled milk. Ó bàjẹ́ lọ́wọ́ tiwọn ni, ṣó máa bàjẹ́ lọ́wọ́ tiwa náà. It's out there, à ń rí. Ọlọ́run dẹ̀ bá wa ṣe, one of the main things tí Awólọ́wọ̀ ṣe, tí mi jèrè bẹ́ẹ̀ o, tó dẹ̀ ń jẹ́ kí n ní ability láti ronú sensibly. Only for education. And it's not wasted on me. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa yìí báyìí, we've been exposed enough, we're enlightened enough. Kí ni problem wa? So they've let us down. Are we going to let our people down? So lágbára Ọlọ́run á fún wa ní okun agbára àti akíkanjú láti step forward. System yẹn ti ń fail bọ̀ tipẹ́. But it's a good thing. Tó bá fail, tá a bá lè correct ẹ̀, ìyẹn gangan ni problem. Tá a bá lè correct ẹ̀ going forward. But there's no point in us ká máa àwọn kan ló bàjẹ́, ẹnìkan ló bàjẹ́, wọ́n ń bàjẹ́ lọ, and all of that. Nǹkan tá à ń deal pẹ̀lú result ẹ̀ is only round the corner. Mo rántí ìgbà tí mo pé 17. Mo rántí ìgbà tí mo pé 50. How time flies. Lára failure mi, òun ló fún mi ní understanding wí pé we must not fail on this world. So, Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á dẹ̀ mí sí wa. Ọlọ́run á dẹ̀ fún wa ní that patriotic sense, that sense of nation, that sense of independence. Ká fi wá bá ṣe máa deal pẹ̀lú ọ̀rọ̀ yìí. Unfortunately fún wa, àwọn èèyàn wa wọ́n ti sow
fi orí wọn sí necessity wípé àwọn àgbàlagbà láti wà ń bẹ̀, àwọn àgbà láti wà ń bẹ̀. There's nothing wrong with that. So àwa la máa take the bull by the horn. Horn tó lórí nìyẹn ṣá o. Tó dẹ̀ ṣe pé take the bull by the horn can get on pẹ̀lú ẹ̀. Ẹ̀mí o there are times where kò máa kàn jókòó máa rò pé kí ni yóò di tó yìí náà? We just need a few good men and women to sit down and find a way to do this thing. Well, maybe good move for, I don't know, but anyway, ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ wọlé, ìjíròrò wa lónìí dá lórí wípé àwọn àgbààgbà wa máa ń sọ pé màálù tí kò ní rù Olúwa ló ń bá lé eṣinṣin. So tí ẹ bá ṣe ń gbọ́ ìdáhùn sí ìbéèrè, mo fẹ́ kí ó máa yé wa pé ibi tá a ti mú ọ̀rọ̀ yẹn ó dá lórí àkóso ìjíròrò wa ti tèmi, pé dẹ̀ mo fẹ́ ká tún fi sí ọwọ́ wa pé tó máa ṣe ń dáhùn ìbéèrè ó dá lórí àwọn olùdarí wa ní orílẹ̀-èdè Yorùbá. Then a ti mẹ́nu bà ọ̀nà mẹ́ta tí àwọn alákòóso orílẹ̀-èdè Yorùbá pín sí. Ìyẹn jẹ́ àwọn ọba wa, àwọn olùdarí òṣèlú bíi olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn adarí ajìjàǹgbara ní àkóso yẹn pín sí. So màá béèrè ìbéèrè kan tó jẹ́ pé eléyìí náà pẹ̀lú àkọlé ìjíròrò wa tèmi àti bí alákòóso ṣe pín sí ọ̀nà mẹ́ta. Tí a bá ṣe ń dáhùn ìbéèrè yẹn, àwa tí a bá fẹ́ kọ sí orí chat wa náà, mo fẹ́ ká máa fi ètò ọ̀rọ̀ wa ká máa fi lé orí àwọn ọ̀nà mẹ́ta àti ọ̀rọ̀ tí mo ti sọ síwájú yẹn fún àǹfààní tó ṣẹ̀ṣẹ̀ wọlé join wa nínú meeting yìí. Kí ni àwọn ọ̀nà tí Yorùbá fi ń yan olórí tí ó bá àṣà àti ìṣe Yorùbá mu, tí ó bá lọ? Kí ni àwọn ọ̀nà tí Yorùbá fi ń yan olórí tí ó bá àṣà àti ìṣe Yorùbá lọ? Ìyálóde, ẹ gbóhùn sókè. Ọ̀nà àti àṣà tó ń fi yan olórí ní ayé àtijọ́ tí wọ́n máa lọ ń consult Ifá. Tó bá fẹ́ yan ọba nílùú, Ifá ni wọ́n máa mú, ló máa ṣe gbogbo ẹ̀ fún wọn. And it was so good then because tá bá ní pé ká fi àwọn ọba wa ṣe example, tí wọ́n bá mú, tó bá fẹ́ yan ọba, táwọn olórí àwọn afọbajẹ tó bá ti bọ́ síbẹ̀, mi ò rò pé ńgbà yẹn, mi ò rò pé corruption ṣì pọ̀ tó bó ṣe pọ̀ yìí. So nǹkan tí Ifá bá ti sọ, ẹni yẹn náà máa mú, òun ló dẹ̀ máa ṣọba, ìlú á dẹ̀ tòrò, ìlú á tùbà. But ìgbà tí àwọn tó wà ń sìn náà tó ń ba Yorùbá land jẹ́, mo sure pé àwọn bàbá wọn náà ló wà lára àwọn afọbajẹ tó ń gba bribe nígbà yẹn, tó máa fi àwọn tí ò ń ṣe ẹni tí ò yẹ kó jọba, tó máa ti gbowó ẹ̀yìn, tó máa fi jọba, gbogbo ìlú á dàrú. Wọ́n ní ìgbà yẹn, wọ́n ní igbá mẹ́ta tó máa ń gbélẹ̀, pé ọba máa gbé igbá mẹ́ta, á gbé kan á ṣí. Tó bá ṣí, tó wá pé ọba tí Ifá máa mú ni, á bá iyọ̀ nínú ẹ̀, á tún gbé kejì fún un. Wọ́n lè bá obì, wọ́n á gbé kẹta, obì yẹn represent pé ìlú á gbó, á tọ́, kò ní sí ikú. Iyọ̀ yẹn represent pé ìlú máa tòrò, á tùbà, á tùṣẹ́. Wọ́n á tún gbé oyin yẹn pé gbogbo ọmọdé ìlú, àgbà ìlú ni ó máa rí tiẹ̀ ṣe, tí gbogbo nǹkan máa lọ létòlétò. Ṣùgbọ́n in otherwise, ẹni tí ò bá ń ṣe Ifá ò fẹ́ tó gbé, wọ́n ní ìgbà míì wọ́n bá ejò nínú igbá yẹn, ìgbà míì wọ́n á bá ata tó máa ń tàyàn, ìgbà míì wọ́n ní tó wáyé pé wọ́n fẹ́ ṣe mọ̀gòmọ́gó, wọ́n máa gba igbá yẹn, wọ́n á sáré gbé dànù, wọ́n á gbé míì fún.
but throughout the 3 ìgbà the same nǹkan burúkú ló máa gbé. So nígbà yẹn àwọn tó ń fi ọba jẹ tó bá jẹ́ pé dandan wá fọba yẹn jẹ àwọn tó yàn àti ọba àtàwọn tó yàn gbogbo wọn náà máa rí ìbànújẹ́ nínú ilé wọn. Ẹni tí ọmọ ẹ̀ máa kú, ẹni tó ń gangan máa ṣàìsàn tó máa kú dànù. But tí wọ́n bá ṣe lóòótọ́ bó ṣe yẹ kán ṣe, gbogbo àwọn náà máa jèrè ilẹ̀ yẹn, gbogbo àwọn ọmọ wọn máa jèrè ilẹ̀. But ní ayé tá wà ń sìn, ẹ mọ̀ pé àwọn èèyàn ò ń lo gbogbo wọn fẹ́ fifá ṣe. Nǹkan tí àwọn ajìjàǹgbara tó ń ṣe ìṣẹ̀ṣe tó fi ń pariwo pé tí wọ́n bá gba Yorùbá land, wọn ò fẹ́ kí wọ́n fi Báíbù ṣe, wọn ò fẹ́ kó fi Kùránù ṣe, pé Ògún náà fi máa búra fún wọn. But in that, èmi ò rí nǹkan tó they can do it, ṣùgbọ́n ṣé báwọn tẹ fẹ́ fi Ògún búra fún wọn mọ bó ṣe tó máa lọ bá Ògún tó tún máa tún sort it out. So not until tí Elédùmarè bá bọ́ sí wa tó kó sí wa nínú pé báyìí ni ká máa ṣe, kò sí nǹkan tí ẹ bá lọ gbé ọmọ èèyàn kẹ́ fi búra, àwọn oníṣẹ́ burúkú sì máa ṣiṣẹ́ burúkú wọn. Àdúrà tí a kàn máa gbà ni pé kọ́lọ́run Elédùmarè kó jẹ́ ká rí olórí dáadáa tó máa ràn wá lọ́wọ́ bó ṣe ran àwọn Ghana lọ́wọ́. Tẹ́ bá rí nǹkan àwọn Ghana tí ń lọ dáadáa sí, wọ́n ní iná 24/7, kò sí gbogbo wọn ń jíyàn gbé immediately tó bá torí àwọn ti ní CCTV camera anywhere tí gbogbo àwọn kọ́nàkọ́nà àwọn làwọn ló ń ṣẹ̀kì ń sìn. So Ọlọ́run náà máa fún wa lólórí gidi o. Ẹ ṣeun o. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn, ìdí tó ṣe dàbẹ́ pé mo ń ṣe kọ́mọkọ́mọ ni mo fẹ́ ká parí lójú aago ká lè bá fún àwọn èèyàn wa ní àǹfààní láti béèrè ìbéèrè. So ẹ ṣé gan ni tẹ́ ń dáhùn ṣókíṣókí lórí àwọn ìbéèrè yẹn. Àmọ̀tẹ́kùn, ṣé wà níbẹ̀ yẹn? Okay, bàbá mi ò ní gẹmọ, ẹ gbóhùn sókè. First of all, mo fẹ́ kí ìyálóde lẹ́yìn pẹ̀lú Ghanaian government tó mention ní nǹkan máa sọ a very quick story nípa Ghanaian president. So medical doctor mi ń bí báyìí tí máa ń lọ ṣe physical lọ́dọ̀ ẹ̀ annually, Dr. Achampong là ń pè, ọmọ Ghana ni. Nígbà tí current president yìí tó wọlé, it turned out pé Dr. Achampong ọ̀rẹ́ ni wọ́n jẹ́ because wọ́n jọ kàwé ń lu ní nǹkan báyẹn. So ó wá invite doctor mi pé òun fẹ́ kí doctor mi kó wà lára àwọn cabinet ẹ̀. So ó wá invite ẹ máa wo test o kẹ́lẹ̀ mọ̀ bí ta máa ń sọ pé a máa ń sọ̀rọ̀ good leader. Ẹ mọ̀ tó ṣe ó present ó fún doctor mi ní option pé position wo lo fẹ́, ìwọ sọ fún mi position tó fẹ́. Doctor mi bá ti máa ń sọ̀rọ̀ àwa èèyàn, doctor mi sọ pé finance lòun fẹ́. The president yà á sọ fún pé ọ̀rẹ́ mi ló jẹ́, but kí ló mọ̀ nípa finance? God bless him. Mo mọ̀ ẹ́ as a medical doctor. Oh, I mean, health and and human resources or something like that. Ní field there, òun ò ní fi ẹ́ sí finance. So irú àwọn èèyàn báyẹn la fẹ́ as leader. Yes. So mo kàn ìyẹn is a side talk, but láti answer question ní another thing tí ìyálóde sọ nípa ọ̀rọ̀ Ifá tó jẹ́ de facto leadership election láyé ìgbà yẹn. Unfortunately, Ifá náà ó sì wà ń sìn yan, but àwọn wo ni prophet Ifá yẹn sìn? Because it's really none. Kò sí kankan, kò sí right now. Kò sí. Àwọn tó bá kàn pariwo pé àwọn
àwọn lè consult oracle, àwọn lè consult Ifá, irọ́ ni gbogbo ẹ̀. Again, it boils down to corruption to the core, corruption to another level. I mean, so èmi ò rí any other ways. Ẹ má bínú olóòtú, mo ti ń sidetrack a little bit, but in tí mo ń ṣá láti sọ ni pé kò sí process right now tó solid tó lè benefit Yorùbá bá ṣe máa yan leadership. Kò sí. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sáré fi nǹkan kan kún. Brother wa Onígẹmọ, ẹ má worry, sister Fúnmi Àkàndé apprentice Ifá ni wọ́n sìn, wọ́n ti ń àwọn ni wọ́n á máa yàn gbà yẹn. That's good. Àwọn tẹ́kùn ṣe ti ready. Bẹ́ẹ̀ni. Èmi ò ṣe bẹ́ẹ̀ wà consultant pẹ̀lú ọ̀rọ̀ historical issues, but mo wá ní question kan. A gbọ́ nínú history slavery nígbà tí àwọn Àràbù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa kó wa lẹ́rú kó tó di pa àwọn òyìnbó dé. Now, à ń gbọ́ history wípé at one point àwọn èèyàn wa náà bẹ̀rẹ̀ sí ní tà wá. There's something about one Madam Tinubu for that kind of thing. Now, ṣé gbà yẹn ni problem wa bẹ̀rẹ̀ or just before that ni problem wa bẹ̀rẹ̀ tó jẹ́ pé a ti bẹ̀rẹ̀ sí ní ṣìbọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹrú yẹn ó máa ń stick out ní mind mi. Kí ni other society wa tó fà tó fi jẹ́ pé èèyàn á ta odidi ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀ according to the narrative tá à ń gbọ́. Ibo ni society wà ń gbà yẹn tó ti wà òǹlúlì débi pé èèyàn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kán máa ta èèyàn fún àwo, kán máa exchange èèyàn fún mirror and all of that. So unfortunately, we believe pé problem wa bẹ̀rẹ̀ a long time ago, but incidentally ìgbà tí àwọn Gẹ̀ẹ́sì dé wọ́n kind of like pé àwọn kọ̀tílẹ̀ to a point, but a ṣì ní ojú kòkòrò, àwọn olórí wa ṣì ní ojú kòkòrò wípé wọ́n fẹ́ gbapò, not to in favour àwọn èèyàn wa, but for their own good. And they continue láti máa select àwọn olórí wa in corrupt ways. Yes, any interjection cultures still bára wọn tí wọn wà aligned. Ìyẹn náà will help in a way. But as it is right now, àwọn olórí tá a ní normal democratic leaders tá a ní, tábàjòkú tábàwò, even títí kan incoming. Kò sẹ́nìbọ̀dì nínú wa tó lè jókòó tó lè sọ pé tó lè put hand on their heart. Wọ́n sọ pé oh, this is a man tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe for maybe the whole of Nigeria or the Yoruba people. So ibo ni kí yẹn ti wọ́ wá? Because now à ń kàn gbé àwọn ọba jókòó, a kò máa gbẹ́ni ìkọ̀dé ọba ní ọba lélẹ́yìí. Tábà lọ sí Ìwó, a rí example, maybe for me he's one of the best. Ṣé sensible way, righteous way láti select one? So Yoruba nation can clamor fún yìí. This is that point tó jẹ́ pé láti wá bá ṣe máa ṣe format system wa, bá ṣe máa erase gbogbo nonsense yẹn. Máa fi àkíyèsí sí kinní kan. Now, a ti sọ̀rọ̀ kọjá, pẹ̀lú èmi ti sọ̀rọ̀ kọjá lè ní nípa wé tán fi choose media wa lórí ìjàngbara tá à ń lé lọ́wọ́lọ́wọ́ yìí. But tábà jókòó tábà wò ó, àwọn méjèèjì both sides. Ó dàbẹ̀ pé corruption yẹn, bóyá mental corruption ní ká ṣe kọ́kọ́ dúró lórí yẹn.
corrupt leadership yẹn wọ́n affect àwọn méjèèjì lọ́wọ́lọ́wọ́ báyìí. It's quite obvious. And torí pé system ta fi choose wọn kò dáa. So kí ni tí wọ́n wá ti pẹ́? The next controversy máa grow díẹ̀. Ṣé àti ìdíwà? ẹ jẹ́ àwa tá à ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká mute mic wa. ẹ wà lórí fóònù. Hello ẹni tó bá ń kàn lẹ́jọ́ bá wa mute mic yín. Ẹnìkan kọ note nísìnyí pé Àmọ̀tẹ́kùn, did you choose them? No, èmi kọ́ ni mo choose wọn. But sensible society àwa bó ṣe máa ṣe tó jẹ́ pé wọ́n máa wá representatives tó máa cut across society wa tó jẹ́ pé I reflect wípé they are working for us. But wọ́n ṣe yẹn náà. So system wa ti wọ́ wá ti pẹ́. This is the time fún wa láti correct it. Láti wá bá ṣe máa ṣe tó jẹ́ pé that corrupt attitude, that thing tó jẹ́ pé everybody try láti kọ ibi sọ́dọ̀ ara ẹ̀ or wọ́n á try láti favour ara wọn. Báwo la ṣe máa ṣe tó jẹ́ pé a máa terminate ẹ̀ ní bí àwa náà ṣe ń rìn lórí ọ̀rọ̀ ìjàngbara lọ́wọ́lọ́wọ́. Definitely, maybe it was good, maybe before the 13th century Salomon, maybe it was okay, but ó ti wọ́ nísìnyí. So system wa ẹ má dẹ̀ gbàgbé pé mo rántí clearly last time tí mo check ó dà ń pé bóyá bí someone at the front doorbell. Ẹ má bínú anyway jẹ́ kí n cut short níbẹ̀ yẹn ẹ ṣeun jẹ́ kí n lọ gbé dọ́ọ̀bẹ̀ ní pípẹ́. Ẹ ṣe gan ni Àmọ̀tẹ́kùn ẹ lọ gbé dọ́ọ̀bẹ̀ ní níwà. Ẹ jọ̀ọ́ mo fẹ́ ṣe housekeeping díẹ̀. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mo ti announce pé ká máa mute mic wa. Kò dáa ká wà lórí ètò ká fi mic wa sílẹ̀. Anytime anybody lè pè yín tẹ̀dẹ̀ lè fẹ́ sọ̀rọ̀ kí anything ṣẹlẹ̀ kò dẹ̀ ní dáa kó máa dí àwa yòókù lọ́wọ́. Mi fẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí a bá pè wá láti sọ̀rọ̀ ẹ má jẹ́ ká sọ̀rọ̀. A fẹ́ make call ẹ mute mic yín. Ẹ ṣé gan ni. Fún àǹfààní àwa tá a ṣe ń wọlé, gbogbo ìjíròrò wa ó dúró lórí màálù tí kò nírù Ọlọ́run ló ń bá lè ṣinṣin. A fi ṣe àpèjúwe ọ̀rọ̀ fún àwa ọmọ Yorùbá ni. Ó dẹ̀ dúró lórí ìjíròrò tá a fẹ́ ṣe lénìí. Tí a bá ní nǹkan láti sọ pẹ̀lú ẹ jẹ́ ká kọ sínú chat room. Àwa yòókù tá a wà níbẹ̀ náà tí a fi sórí panel a máa dára wa lóhùn. Àsìkò àti gbóhùn sókè la wà yìí. Kì í ṣe àwọn youth wa nìkan ló ń gbóhùn sókè, àwọn àgbàlagbà náà ti ń gbóhùn sókè. Ìbéèrè yìí lọ ìyá mi Ìyálóde. Ǹjẹ́ olórí kan wà fún ọmọ káàárọ̀ òjíire tí a lè fi wé olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àbí olóògbé Ládòkè Akíntọ́lá bí? Ǹjẹ́ olórí kan wà tá a lè fi wé wọn? Not at all. From my own perspective, mo ti délé ayé náà ó ti ṣe díẹ̀. Kò tí pẹ́ púpọ̀. But láti èmi náà bí brother wa Àmọ̀tẹ́kùn ṣe sọ, mo jẹ àǹfààní bàbá Awólọ́wọ̀. Lẹ́yìn ìgbà tí bàbá Awólọ́wọ̀ lọ, bàbá Jákàndé, bàbá Akíntọ́lá, to be honest, ìgbà tí mo ń dàgbà, all what I had ni pé negative side of it pé àwọn náà bá Awólọ́wọ̀ jà, àwọn náà jẹ́ káwólọ́wọ̀ ṣègbà, àwọn làwọn jẹ́ káwólọ́wọ̀ ṣe tàmọ̀dù. But now that I was reading about it and I know the difference pé àwọn méjèèjì ò kì í ṣe ọ̀tá ara wọn. They were fighting for the same thing but in a different way. Kò ń ṣe pé bóyá wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀ bí ó ṣe ń ṣẹlẹ̀ ń sìn. So lẹ́yìn ìgbà tí àwọn yẹn ti lọ, bàbá Jákàndé he tried, wọ́n try best wọn. Lẹ́yìn ìgbà yẹn
mi ò rí kankan, kò sí èèyàn kankan. Àwọn bàbá kan orúkọ wọn ní àgbà òsì. So ní Yorùbá land, I believe pé àgbà òsì. Ààrẹ́yàn kankan tó tún help wa. Ìgbà tí bàbá Ọbásanjọ́ gorí oyè, we think our saviour is there as Yorùbá man, but unfortunately it's not from us. So mo dẹ̀ wo gbogbo àwọn tó wà ń bẹ̀ lẹ́yìn ìgbà yẹn, mi ò rí nǹkan kan tẹ́nibọ̀dì ṣe fún wa tó ràn wá lọ́wọ́. Rédèrèdè ránran ni gbogbo wọn ń ṣe kiri. So it's all about money, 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 money. Afẹ́nifẹ́re tó yẹ ká tún gbọ́kànlé ká fẹ̀yìntì pé àwọn bàbá tó fẹ́ ṣe ilẹ̀ wa dáadáa ni. No, wọ́n prefer láti support aráàta ju àwọn ọmọ títí wọn lọ. So wọ́n ní tí ẹni tí ẹ̀yìn ẹ̀ bá máa dáa, àárọ̀ láti máa ń rí. Ṣebí Awólọ́wọ̀ kú sìn, à ń sọ̀rọ̀ wọn forever, a dẹ̀ tún sọ fáwọn ọmọ wa bí èèyàn tó jẹ́. Bàbá Jákàndé the same thing, Bọ́lá Ìgè the same thing, bàbá wa Akíntọ́lá náà the same thing. So even bàbá MKO Abiola, àwọn náà try, but the way people were saying ni pé irọ́ ni gbogbo ẹ̀, pé it's just like káwọn náà lè dé position yẹn ni. I don't know much about him, but what I know about Abiola ni pé they said he helped a lot of people. I wasn't part of it, so I cannot say particularly. So, I mean, for Yoruba nation as it stands, àgbà òsì, àní àgbà. Wọ́n tá bá lágbà, ìyà ò ní máa jẹ wá. Àwọn ọmọ ìlú wo ní lọ máa ṣe kinní ní Kútọ̀nù. Wọ́n lé wọn kúrò ní orí ilẹ̀ wọn ní Ogun State. Up till now, kò sí kankan nínú àwọn àgbà wa tó dìde pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin governors, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tá fẹ́ ṣe sí? Kò sí kankan, everybody muted. So to èmi o, mi mọ̀ tẹ́lómi bẹ̀ tèmi mọ̀ pé àwọn ò lágbà, àgbà ò sí ní Yorùbá land. I'm sorry. I'm not sorry. Thank you, ma. Ẹ ṣé Ìyálóde. Bàbá mi onígẹmọ, mo fẹ́ distract yín, ó yẹ sọ, mo fẹ́ mójú yín kúrò lórí ojú nǹkan tẹ́ wí. Ẹ ṣé olóòtú. Ẹ fẹ́ rí reaction wọn nígbà tí mo dárúkọ Abíọ́lá. Ẹ ṣeun mo dẹ̀ nítorí mi àti máa sọ ń pa ẹ̀, òun ni pé Abíọ́lá ní track record, kò ní good track record. Èmi máa sọ fún yín, Abiola is the main culprit. Nígbà election Shehu Shagari àti Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Abiola ó fún Shehu Shagari ní the complete support. Àwọn èèyàn arántí UPN versus NPN. So láti gbà yẹn kò sí tí MKO lè ṣe tó lè negate in tó ṣẹlẹ̀ yẹn, because one of the main reasons tá fi wà ń bí tá wà yìí is because of that. Okay, eventually ó padà ó lọ bẹ̀rẹ̀ forgiveness lọ́wọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, and Baba Awólọ́wọ̀ dẹ̀ forgive her. But the wound is still there, still heal. Okay, so he doesn't have a good track record. It has to do with your track record. Kò ń ṣe ntáwọn èèyàn bá sọ mo ṣe gbá báyìí mo ṣàwo báyìí, òun dà fi hàn wá, tá a bá rí gbogbo ohun tó ń sọ yẹn is nonsense. So ṣé ǹjẹ́ olórí kan wà tá lè fi wé àwọn sage? As at now, kò sí. I think pé bí n ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa náà ló dẹ̀ kù sí lọ́wọ́ ńsìn. Àwa tó dẹ̀ kù sí lọ́wọ́ ńsìn kò
kò ń ṣe pé bóyá you know, a fẹ́ ṣe gbá kan ṣàwo kan ká lè débẹ̀. I will say right now pé ẹni tó tiẹ̀ máa ṣì lead wa gan a ò tí ì mọ̀. Tá a bá ṣe gbogbo ohun tá a ní ṣe yìí délẹ̀ lérí, ẹni tó máa lead wa má bí ẹ wo ó lè jẹ́ ẹni tó wà in the 20s or the 30s. Kò ń ṣe pé a máa ní a fẹ́ depend lé àgbàlagbà kan torí wọ́n mọ history gbá kan, wọ́n mọ history àwo kan. And well, most of them tó ń sọ history, mo wà ní ọmọlẹ́yìn bàbá Awólọ́wọ̀ ńgbà yẹn, tí bàbá Awólọ́wọ̀ ń ṣe gbá báyìí, àwa apprentice làwa jẹ́ lọ́ndà wọn. Kí ni wọ́n ń ṣe ń sìn? Irọ́ ni wọ́n kàn parọ́, wọ́n lo history yẹn for their own benefit. So right now, kò sí comparison o, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni àwọn ọmọ sì máa sọ pé ó guilt trip wa ni. So àwọn bàbá yẹn wọ́n guilt trip wa ni. Gbogbo àyínìke yẹn. Anyway, Àmọ̀tẹ́kùn. Ẹ ṣeun mà. Lóòótọ́, Baba Awólọ́wọ̀ was exceptional. Mo ti sọ̀rọ̀ wọn kọjá lẹ́nu. Legacy wọn ó ṣe ń live on nínú irú àwa báyìí. But a máa ń misunderstand kìíní kan àbí àkínwó detail kan wípé there were other people around Awólọ́wọ̀ tó jẹ́ pé wọ́n máa kind of like, help it, regulate it, advise it, plug the holes fún. Tó bá try láti fi round peg sí square hole, wọ́n á sọ fún. Now, inú ìrìnàjò Yorùbá nation yìí, Odani has refused to get anybody on board láti help wọn. To have a committee of women and men who can actually help láti drive kìíní. But ó lẹ́nìkan nínú ìjàngbara yìí, ọ̀rẹ́ mi tí bá sọ̀rọ̀ yìí ní a lot of people are understand ẹni tó lù ẹ jẹ́ mi fẹ́ dárúkọ. A ní àyẹ̀njìnà lèèyàn rí abúké ọ̀kẹ́rẹ́. Àìsí ìrìn jìnnà láti wá olórí. A ní láti question methodology wa bá ṣe ń select olórí. But the interesting thing ni pé system wa látayédáyé ó wà lára nǹkan tó ń kó bá wa, which is wípé a máa ń believe pé àti tó bẹ́ẹ̀ bá ti wọ 80 tó bá ti wọ 90 àti that is a very big problem for us. There are people who are much younger who can actually iṣẹ́ náà fẹ́ lọ ṣe ń bẹ̀. Tó bá pa yọ gbogbo glamour tó wà lẹ́yìn àti iyì tó wà lẹ́yìn, tá bá suggest, tá bá ronú wípé wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ ni, ó máa wà easier fún wa. So yes, àìrìn jìnnà lèèyàn rí abúké ọ̀kẹ́rẹ́. Ó dá mi lójú wípé there are tons of people tó jẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ yìí much better, wọ́n lè ṣiṣẹ́ yìí successfully. Olórí òun ṣe èèyàn tó jẹ́ pé ó ní láti ní all the ideas, ó ní láti mọ everything. No, olórí kan máa ní láti ní humility, kó ní leadership skills, kó létí ìgbọ́, and those qualities ni olórí need, kó dẹ̀ ní foresight. Then kó dẹ̀ jẹ́ the kind of person tó jẹ́ pé okay, to an extent maybe ó láti wà matured so that á jẹ́ irú èèyàn tó jẹ́ pé tágbàbá ṣubú á bojú ẹ̀yìn, which means that person who ní experience. There are tons of people out there, but image tá à ń create unfortunately ó lè máa fi pay àtẹ́lòmíì nínú, ẹlòmíì máa wà irritated. So there's so many ways tó fi jẹ́ pé a fi ń repel àwọn people yìí in such a way tó jẹ́ pé ó máa difficult fún wa láti rí ẹ̀ńtàmáyàn. Ọlọ́run ń ṣe iṣẹ́ kó má ṣe láṣẹ pé, if you don't mind me using those terms, kò sí bọ́lọ́run ṣe fẹ́ ṣe 60 million of us ká má rí àwọn
mẹ́wàá ogún tó yẹ pé wọ́n máa lead system methodology tá à ń lò òun ló ń deny wa ní opportunity láti rí olórí díẹ̀ ló kù kí n sọ pé olórí tí ò dáa actually comes out from a bad system and it's as simple as that. So Awólọ́wọ̀ ṣe bẹbẹ yes ó dá mi lójú ní pé àwọn olórí tá a need kọ́kàn máa ratify nǹkan ni ìṣe pé kó jẹ́ pé àwọn ló máa step forward kó wá di pé àwọn náà máa ṣe the most of the iṣẹ́ kí kan jáde kí 10 o'clock ti sùn kán máa pariwo pé bàbá fẹ́ lọ sùn ṣé ojú náà ni ìwúrà pín hun ni àbí what kind of ideology is that ẹni tí ò bá ní ṣe nìkan ṣe kó yàgò just get out of the way so olórí wà a ní láti fish wọn jáde ni a dẹ̀ láti fún wọn ní way tó jẹ́ kí wọ́n máa wà confident wọn ní wà timid a máa support wọn tí wọ́n bá ṣe dáadáa bàbá ẹ ṣe o tí wọ́n bá dẹ̀ ṣe dáa kejì bàbá ẹ rọra o bàbá ẹ rọra o all of us ẹ jẹ́ ká ro kíní kan ṣẹ́rí gbogbo wa bí àwọn British English wọ́n ṣe ní history wọn tí wọ́n ní tradition wọn bẹ́ẹ̀ làwa náà ní tiwa bẹ́ẹ̀ ni àwọn Danish ṣe ní tiwọn bẹ́ẹ̀ ni àwọn Vikings ọjọ́ kìíní àwọn Norwegian bẹ́ẹ̀ náà ní history tiwọn everybody modernize me this young man ní Ukraine is only about 47, 48 ó dẹ̀ ń fi ìdáhùn yìí rẹ̀ now possibility wà kó jẹ́ pé àwọn kan wà níbi kan tó jẹ́ pé wọ́n máa support ẹ̀ kó jẹ́ pé àwọn àgbàlagbà tó wọ́n máa fún ní advice but unfortunately àwa ti gbé this reliance on àgbàlagbà àti gbèrú ó dẹ̀ ó reduce chances wa láti rí àwọn tó lè help wa kí ni yóò le tó yẹn an honest man hardworking man a man who has foresight a man who is humble a man tó jẹ́ pé ó lẹ́ràn ọ̀fẹ́ ó mọ bá ṣe ń kóyàn jọ kó lè so ẹni tó bá màdúrà gbà ẹ jẹ́ ká máa gbàdúrà but the idea is àwa la máa mold àwọn tá a máa fi ṣe lórí wa àkọ́kọ́ fish wọn out Ọlọ́run fún wa ṣe ká fish wọn out ká ṣe exam fún wọn a máa ṣe interview fún wọn ni tó bá fail kó yàgò tó bá dẹ̀ pass kó carry on tó bá dẹ̀ dáàrin ọ̀nà tó dàbẹ́ ní pé kíní yìí fẹ́ máa wọ́ á dẹ̀ sáàkẹ̀ ó simple gbé mi ṣe ń sọ yẹn o but this is the only way we can do it so àgbáwá o àìsí pé àgbà tó dáńgíá òun bí lórí ọmọ tuntun ṣe ń wọ̀ o so ẹ ṣeun. Àmọ̀tẹ́kùn èmi rò pé question tán béèrè èmi rò pé question yẹn ni pé ṣé olórí wà for now ní àwọn tó ń lead wa àbí kò ṣe pé bóyá kò sí olórí ní orílẹ̀-èdè Yorùbá àti ìrí wọn like you said bẹ́ẹ̀ mo rò pé question tán sọ ń sìn ni pé ṣé olórí wà for now ẹ lè pè nínú ìjàngbara. nínú ìjàngbara yìí. Ṣé olórí wà tó dàbí ti àwọn Awólọ́wọ̀ àti Ládòkè Akíntọ́lá wọ́n fi wọ́n gbé wọn nínú ìjàngbara. Yes. Okay, nínú ìjàngbara the same thing applies. Àwọn àgbàlagbà wà láàrin wa tẹ́bá ní dandan professor Leonid professor of mathematics wà láàrin wa professor of law wà láàrin wa professor of strategic planning wà láàrin wa so a ní wọn but instead ká fà wọ́n mọ́ra níṣẹ́ là ń intimidate wọn là ń bú wọn là ń lé wọn padà because some set of people wọ́n fẹ́ wà lójú ọpọ́n so like I said there's 60 million of us okay mo bí àìwá wa 200,000 kan là ń ṣe kínní yìí èèyàn wà láàrin wa tó lè ṣe kínní yìí ká kàn fún wọn láyè ni that's all it is so like I said earlier èrò ń develop ká bá lè yọ gbogbo wàhálà ìlara kúrò ká má support ara wa ká má ṣe a máa rí lórí a máa rí èèyàn tó máa support wa tó máa lead wa ẹni tí ó bá dẹ̀ lead wa ó yàgò simple
so ẹ ṣeun bí mi ṣe rí ni ẹ ṣá ẹ ṣe wọn. Thank you. ẹ ṣe sá. Thank you. I'm muted, Femi. Sorry, what I'm picking here, who can boot me out? I don't know what. Hey, everybody in bomb. I'm going. Okay. Me, my boy, I'm not taking to Paris. Want to shut up? Okay. Sorry about the break in time translation. I think lọ sí Paris díẹ̀. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Ìbéèrè yẹn láti èyí tí mo kọ́kọ́ béèrè, èyí tá a dáhùn tán, èyí tó tẹ̀lé ni ǹjẹ́ ọ̀rọ̀ Yorùbá kò wá dàbí màálù tí kò ní rù bí? Ṣé mọ̀ pé nínú àwọn ìdáhùn wa a ti ń dáhùn díẹ̀. So màá pa ìbéèrè tìsín àti èyí tó tẹ̀lé ni mo máa papọ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ Yorùbá kò wá dàbí màálù tí kò ní rù bí? Ọ̀nà wo ni a lè gbà láti jẹ́ kí àwọn olórí wa mọ̀ wípé ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn kò mọ̀ ti aráàlú? Ṣé ìbéèrè mi Ìyálóde, ṣẹ́yìn ẹ gbọ́ ìbéèrè mi? Ọ̀nà wo la lè gbà pé àwọn olórí wa àbí? Ọ̀nà wo ni a lè gbà láti jẹ́ kí àwọn olórí yìí mọ̀ wípé ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn kàn mọ̀ ti ará ìlú? Ọ̀nà question yẹn ó papọ̀ mọ́ ǹjẹ́ ọ̀rọ̀ Yorùbá kò wá dàbí màálù tí kò ní rù bí? Question yẹn wá tẹ̀lé lẹ́yìn. The problem tí a ní for now ni pé àwọn group kan wà tó kàn follow blindly. So tí àwọn kan bá ń sọ pé bẹ́ẹ̀ ṣe yóò dáa, bẹ́ẹ̀ ṣe parọ́ fún wa yóò dáa, àwọn kan á máa ní kí ló kàn yín bẹ́ẹ̀, ẹ lọ mú ìyá yín kó wá ṣe, ẹ lọ mú bàbá yín kó wá ṣe, whereas we supposed to correct things. Ìwọ́n tá bá correct nǹkan tí because ẹlòmíì lè máa ṣe nǹkan kó má mọ̀ pé òun ṣe, bẹ́ẹ̀ tó bá rí ẹni pè wọ́n sí àkíyèsí ẹ̀rù wọn máa túbẹ̀ ṣe. Ìgbà tó yẹ pé we have a lot of evil supporters tó yẹ pé for one way traffic ni wọn tó bá ti gbàgbọ́ yẹn kẹ́ni yẹn kó dúró èèyàn níwájú wọn báyìí wọ́n á sì máa sọ pé kéèyàn yẹn kó máa pààyàn báyìí wọ́n máa sọ fún yín pé wọ́n máa sọ fáwọn èèyàn pé àìrọ́ kò kọ́ ló pa á àbí kó sọ pé àìní ó kàn ṣe ìṣí ni kò ń ṣe pé ó mọ̀ọ́mọ̀ láti ṣe. So we have a lot of evil supporters tó yẹ pé ó ń make it difficult láti jẹ́ pé I need láti correct àwọn tó yẹ pé wọ́n ṣe nǹkan tí ò dáa káwọn lè mọ̀ pé nǹkan tó ń happen yìí o nǹkan tí ò dáa ni o káwọn náà lè kán bá ti pè wọ́n ṣàkíyèsí káwọn náà lè tún ṣe. Bẹ́tìgbà tó yẹ pé àwọn tó yẹ kó pè wọ́n ṣàkíyèsí gan-an máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀ fún wọn. So we have so many different ways to do that, but we dey allow it to happen. No. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Ìyálóde. Mr. Nigem. Lóòtọ́ ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ repeat questions méjèèjì. Okay. Àkàwé ló máa jẹ́ fún dàgbé ṣọ́dọ̀ mi kọ́ ni kìíní ìtàn. Ǹjẹ́ ọ̀rọ̀ Yorùbá kò wá dàbí màálù tí kò ní òpin? Ọ̀nà wo ni a lè gbà láti jẹ́ kí àwọn olórí yìí mọ̀ wípé àwọn nìkan ni wọ́n rò, wọn kò ro ti aráàlú? Tó ṣe bí òwe Yorùbá bọ̀ wọ́n ní wípé tí ojú bá ń ṣe pin a máa fi ń hàn ni bí bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣé olóòtú.
So ẹ jẹ́ kí n kàn make a reference. Mo mọ̀ pé àwọn apá kan wà nílẹ̀ Yorùbá right now tẹ́ pé inú wọn ń dùn pé àwọn ti ní president tó wá láti ilẹ̀ Yorùbá nísìnyí tó máa govern Nigeria and you know ayé wọn ti bẹ̀rẹ̀ sí ní dá, but one thing tí wọ́n realize ni pé this new president ma hold off there because ẹ̀yin kọ́ go ahead mo ti mute ẹni yẹn. Okay. Sorry. So àwọn èèyàn n tí máa sọ náà nìyẹn pé à ń láti wo track record àwọn èèyàn. So àwọn èèyàn dẹ̀ mọ̀ pé this same person tó lóhùn Yorùbá ń sìn endorse the outgoing president, which is Buhari, endorse Buhari ngbà yẹn with a promise, heaven and earth, wípé ilẹ̀ Yorùbá ó gbogbo nǹkan gidi gbogbo nǹkan máa rọrùn igbá kan àwo kan, but ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ńṣe ni nǹkan tẹ̀ wá worse ju bó ṣe yẹ lọ, and it's still getting worse. It's still getting worse. So Malu báwo ni irú náà dà tó máa protect Malu from eṣinṣin bí Àmọ̀tẹ́kùn ṣe sọ earlier, gbogbo àwọn people yìí they are instead of máa fi jẹ́rù àbórí eṣinṣin ni wọ́n, and again à ń láti mi ò mọ tí mo lè suggest nsìn, but mi ò mọ nǹkan tí lè sọ yàtọ̀ sí pé àwọn people yìí they have a very dismal track record. So why tí a ṣe ń follow wọn? Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni Mr. Onigemo, ẹ̀yin náà throw question at the audience. Everybody tó wà nílé ẹ jọ̀ọ́ ẹ bá wa dáhùn ìbéèrè yẹn nínú chat room bí àwa ṣe ń bá ètò lọ. Àmọ̀tẹ́kùn, ọ̀yá ẹ mú ìtara yín. Ẹ ṣeun, question yín ni pé how can we make our leaders realize that they are being selfish? Ni mo kọ sílẹ̀, ṣé mi fẹ́ mọ̀? Bẹ́ẹ̀ ni ẹ interpret ẹ̀ ní vernacular ni. Ó ga ẹ má bínú. Ní stage táwa dé sí yìí, unfortunately ó ti di tẹ̀sí lójú, ó ti di gbóhùn sókè. Wọ́n máa ń ní bá dákẹ́ tàrí àbá dákẹ́, wọ́n dẹ̀ ní àìlè sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ wíwú. Well, I think the stage yẹn tó jẹ́ pé things have to change. Ó máa ń dàbẹ́ ní gbogbo èèyàn wà militant ni, but ó dé stage kan tó fẹ́ pé èèyàn láti up anti èèyàn bákan. Now, early stages, if that is a mistake, early stages, tètè sọ̀rọ̀, tètè correct situation, tètè gbóhùn sókè, kàn ń follow on ṣe mọ̀. Nígbà tó dé stage tó jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ní wọ ó ti ń kọjá àfaradà. At that point, ẹja ti wá ká kò ṣeé nà mọ́. So, for the sake of our own future, that of our children, àtàwọn ọmọ wa, ní any other duty to pay proportionally, kéèyàn pariwo, kéèyàn sọ̀rọ̀, because àwọn people yìí
training tí wọ́n ní, understanding tí wọ́n ní, wọ́n máa ń believe pé commodity làwọn èèyàn táwọn èèyàn máa fi táwọn máa ní. The only value tó place lé wa lórí is pé numbers ni wá pé if I can have this number of people around me, I'm in control of them. Political strength mi nìyẹn, political capital mi nìyẹn. So they are not prepared to listen because once you are trained láti jẹ́ kó jẹ́ pé àwa ni currency wọn, the more you have, the more powerful you can become. So ara nǹkan tá ní láti change nìyẹn in a way. We have to let our voice be known. Ibi tá a wà yìí sìn, Madam Koko, kí ni program yẹn, mind your language or whatever it is. Ó máa ń sọ kíní kan, ó ní if you want to be a millionaire, think like a millionaire, act like a millionaire. Tá bá fẹ́ jẹ́ great nation, kí Yorùbá jẹ́ great nation, we have to start thinking and behaving like a free people. Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní akíkanjú wọn níbẹ̀rù, wọ́n dẹ̀ mọ the right thing, wọ́n wà assertive, wọ́n wà decisive. So it's not personal. Pé kì í ṣọ̀rẹ́ mi àmúra rí, mi ìwọ́ rẹ̀ leader ni mo wá. Òun ṣe girlfriend mi, mi ò wá anybody tó máa love mi, tó máa love nation ni mo wá. Òun ṣe bàbá mi, leader ni mo need. So unnecessary familiarity àbí kéèyàn kàn máa fi emotion máa fi pé nǹkan, it's part of our problem. So tá a bá continue láti máa wà timid, ìdí yẹn á bàjẹ́ ní ìdílé dẹ̀ máa dà. Because tí n bá dàgbà dé age 88 tí mi ò dẹ̀ reckon pé mò ń ba nǹkan jẹ́, at the end of the day ìkà ni mò ń ṣe. Because 12 years away from 100, kí ló kù? Compare to sí àwa tó kù tó jẹ́ pé minimally towards 100, ní tó ní 40 years sì ní 40 years, ní tó ní 30 years sì ní nínú wa. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n sì ní 80 years to be 100, wọ́n sì wà ń bẹ̀. So why are we sitting back tó jẹ́ pé our timid a lè sọ̀rọ̀? Problem wa ni àìmá sọ̀rọ̀, àìlè sọ̀rọ̀. The day tá bá create the ethos yẹn, tá bá culture wípé ká speak mind wa, ká dẹ̀ speak with proportional strength, ìjọ yẹn ló máa change attitude àwọn tó jẹ́ pé a fẹ́ máa sọ pé kàn máa lead wa. If somebody is doing something tó dàbẹ̀ ni pé ó wà untoward, there's nothing wrong with asking questions. Tó bá ṣe tó bá jù bẹ́ẹ̀ lọ, there's no reason téèyàn fi query olú ẹ̀. But when it gets to a point, if we want to think like a nation, time to fún wa láti react, to protest, to demonstrate, to speak up vehemently. So, we just need to have that at the back of our mind. Our government needs that culture. It is our responsibility to talk. Every modern society, we need a citizen charter. You have a responsibility to speak up. You have a duty to speak up. You have a duty to be part of your democratic machination. So, like I said, in Badake, they are Badake, and then we will have no right. Like the way I blame on. No, this is the time for us to speak up. In fact, you may be doing these people a favor. You may be out of love, letting but already. So get out. If you cannot shape up, ship out. Simple. Ẹ má bínú ó máa dàbẹ́ ní pé mo wà combative ni ó máa dàbẹ́ ní pé mo wà but believe tèmi nìyẹn bí mi ṣe rí nìyẹn. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Ìyálóde ṣe ní nǹkan kan tẹ́ fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí. Bàbá mi Onígẹmọ ṣe ní nǹkan míì tí ẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí kí n tó bọ́ sí ìparí ìbéèrè
tí mo ní lọ́wọ́ ń bíbá. Èmi ti Báyọ̀ sọ pé nǹkan kan ṣe wà lọ́kàn. lórí ẹ̀ ẹ ti dá. Okay. Àsìkò ìmọ̀ràn la bọ́ sí ìsìn, ẹ jọ̀wọ́ ẹ gba àwọn ọmọ káàárọ̀ oòjíire ní ìmọ̀ràn nípa ọ̀rọ̀ tí a sọ kalẹ̀ wọ̀nyí. Time to summarize. Okay. Mr. Onigemo. Chance to say it all. Ẹ tẹ̀ sí wọn lójú. Time to tẹ̀ sí everybody lójú. Ẹ ṣe olóòtú. Ìmọ̀ràn mi ni pé ká wà vigilant. Ká dẹ̀, you know, I mean, ká wo ohun tí àwọn èèyàn ti ṣe, ohun tí àwọn èèyàn ṣe, àwọn tó ń fẹ́ pera wọn lólórí, because kò ń ṣe gbogbo àwọn, again bí ṣe ti sọ, gbogbo àwọn majority àwọn tó ń pariwo yẹn wọn ń ṣe olórí, but bí Àmọ̀tẹ́kùn ṣe sọ, wọ́n mọ wọ́n build an army of people, you know, to their own advantage. But you know, mean pé wọ́n, you know, they are good leaders. And irú àwa báyìí, we have to also stand up and start, you know, advising people. You know, a lè sọ story, you know, history, you know, àwọn tá a mọ̀, irú Ọbáfẹ́mi Awólọ́wọ̀, I mean, bí Àmọ̀tẹ́kùn ṣe sọ, he also has a cast of people tí wọ́n ṣe, tó ń fi ọkàn ṣe, you know, to help him get to where he gets to. And tá bá wo history, you know, history of the world, I was okay, you know, this is a good leader. A good leader will also have a good cast to my help. But kò ń ṣe àwọn tó ń pariwo yìí, kò ń ṣe àwọn tó ń pariwo yìí la fẹ́ wò as leader. And anybody tó bá dẹ̀ wà ń bẹ̀ yẹn tó ń pariwo, ẹ jẹ́ ká wo history wọn, ẹ jẹ́ ká wo track record wọn. Ẹ jẹ́ ká wo bọ́n ṣe àwọn tán ti ṣe sẹ́yìn, bí wọ́n ṣe handle ẹ̀. And let me say this, so I mean, as someone like me, I would do whatever láti contribute. But to be a leader or to want to, you know, okay? Mi ò mọ̀rọ̀, mo lè campaign, mo lè ṣe gbá kan, I can't do it. It's not my comfort zone. So, mi ò need the popularity contest. Mi ò need the, and irú nǹkan báyẹn la need láti check pẹ̀lú àwọn èèyàn. Because àwọn people yìí, popularity contest ni, it's all about me, all about me, all about me. And the máa wo, ẹni tí ò bá lóòótọ́, ẹni tí ò bá lè sòótọ́ ọ̀rọ̀, ẹni tí ò bá lóòótọ́ lẹ́nu kò lè lead. So ìmọ̀ràn mi nìyẹn o, ẹ ṣé olóòtú. Ìyálóde, ẹ ṣé gan-an ní Mr. Onigemo. Ìmọ̀ràn ti tèmi ni wípé bí Àmọ̀tẹ́kùn ṣe sọ pé a ní àwọn àgbà. Now we want to see those àgbà tó máa lè pe àwọn èèyàn tó ń believe kó lè ṣe dáadáa, ohun tí ò kì í ṣe àwọn jẹgúdújẹrá. Àwọn tó mọ̀ pé wọ́n lè ṣe dáadáa, kán fún wọn ní test. Bí brother wa Onígẹmọ ṣe sọ, kọ́kọ́ test wọn, ká wò pé káwọn ọmọ Yorùbá, because àwọn ọmọ Yorùbá fúnra wọn náà máa choose wọn, kò ń ṣe àwọn tí wọ́n mú lórí internet.
àwọn náà máa pè wọ́n náà máa choose wọn pé ok a fẹ́ kó o ṣe báyìí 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 ṣé o lè ṣe, a máa fún wọn ní probation time tó jẹ́ pé a fi máa mọ̀ pé bóyá they are up to the task or they are not up to the task. Ànímọ̀ràn mi fún àwọn ọmọ Yorùbá tó kù generally ni pé ẹ má jẹ́ ká rí ọ̀nà lẹ̀ ká máa tẹrí bọ igbó. Ẹ jẹ́ ká nígbàgbọ́ lórí Ọlọ́run pé gbogbo nǹkan tá à ń sá kiri fún yìí tá a bá gbàdúrà dáadáa wọ́n sọ pé all work without báwo ni Bible ṣe sọ, Bible sọ pé ìgbàgbọ́ tí ò bá ní iṣẹ́ òkú ni. Àwa ti níṣẹ́ ń sìn, so iṣẹ́ yẹn dẹ̀ ti wà fún gbogbo wa láti ṣe. Ẹ má jẹ́ ká follow nǹkan tí ò dáa tó jẹ́ pé a mọ̀ pé nǹkan táwọn èèyàn ń ṣe yóò dáa torí tọ́rọ́kọ́bọ̀ táwa ń get maybe lórí internet tó ń wò wá. Ẹlòmíì á wà lórí internet á máa ṣe rédèrèdè rọ́dọ̀rọ̀dọ̀. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ibi táwọn èèyàn bá ti rírú nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa ń dùn síbẹ̀, wọ́n máa ń rọ́ síbẹ̀, wọ́n máa gba owó. So ìwọ tó ń gba irú owó bẹ́ẹ̀ yẹn tó mọ̀ pé nǹkan tí ò dáa ló ń ṣe, kò sí yàtọ̀ ìwọ fún ẹni tó fi ọ̀bẹ sọ́rùn èèyàn tán ní hire killer. You are killing ọmọ Yorùbá for not telling the truth, for supporting evil. Ó ń pa wá, ò jẹ́ kí àwọn ọmọ kéékèèké tí yà ń jẹ ká lè tètè dé ibi tá a ti máa ràn wọ́n lọ́wọ́. Ẹ mọ̀ pé I always say on this platform yìí pé nemesis is real, karma is real. Tí lọ́rọ̀ bá lọ lógún ọdún, ọjọ́ kan ni òótọ́ máa bá bẹ́ẹ̀. Unfortunately, òótọ́ tó fẹ́ ba irú àti pa a lot of people àti go with it kó òótọ́ yẹn tó dé. Òun náà ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe rándanràndan rédèrèdè torí owó díẹ̀díẹ̀ tẹ́ ẹ̀ rí gbà lórí íńtánẹ́ẹ̀tì àtàwọn tó ń fún yín lówó. Ẹ stop ẹ̀ torí ẹ̀yin náà ní ọmọ, because bẹ́ẹ̀ bá stop ẹ̀ tẹ́ bá continue tí gbogbo ìyà ń jẹ àwọn ọmọ tó yẹ ká ràn lọ́wọ́. Ẹ̀yin náà ẹ máa wo position táwọn ọmọ yín máa wà lọ́la torí ká máa kanlẹ̀kùn lé yín, nemesis dẹ̀ máa wá. Mo bẹ̀ yín, mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, tẹ́ bá ti rí pé ọ̀kan ṣe nǹkan tí ò dá, ẹ má follow nǹkan burúkú. Ẹ sọ òótọ́ ipá nǹkan tó ń ṣe yìí èmi ò nífẹ̀ẹ́ sí o. Kẹsàn òótọ́ iṣẹ́ tẹ́ fi máa pariwo bàbá màmá báyìí ni brother sister yẹn ṣe dáadáa tẹ́lẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Please ẹ jẹ́ ká stop gbogbo nonsense yẹn, ká ṣe nǹkan tó dáa kọ́lọ̀ náà lè mọ̀ pé àwa náà ṣe ìwọ̀n tá a lè ṣe nípa ọ̀rọ̀ Yorùbá land. Mo dẹ̀ gbàládùra pé Yorùbá àgbè wa kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ ká àwa tá à ń gbàdúrà, anybody tó bá ń gbàdúrà fún, wọ́n ní ẹni tó bá gbàdúrà fún Ísírẹ́lì yóò ṣe rere. Anybody tó bá ń gbàdúrà fún upliftment of Yorùbá nation náà máa ṣe rere. Bẹ́ẹ̀ tó bá ń put tiẹ̀ down, ìdàkejì náà ó jẹ́ tiẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Ìyálóde Àmọ̀tẹ́kùn. Ẹ ṣeun mà. Grandmother mi máa ń kọrin kan nígbà tí wọ́n wà láì. Wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa ò ilé ayé ìlà ìrà wa. Everybody's got their own life to live. Only thing is pé gbogbo wa láti coexist ká support ara wa. Look out for me, I look out for you. So àwọn nǹkan tá a need láti inculcate sínú ara wa nìyẹn. Obviously gbogbo àwọn philosophy bẹ́ẹ̀ yẹn ó difficult láti drive ẹ̀ fún other people láti understand, but àwọn náà tún láti understand wípé ó ní nǹkan kan tí mo rí lénìí lánàá àná ni àwọn kan tó máa ń ṣe skit tó máa ń gbé microphone káàkiri tó máa ń ṣe àwọn, it's meant to be funny but it actually reflects our society. Wọ́n lọ bá àwọn mẹ́ta kan ní ọjà kan, wọ́n wá ní bàbá fún ẹ ní $1 ń sìn kí ló máa fi ṣe. Àwọn mẹ́ta get excited, wọ́n sọ pé òun máa fi gbogbo lè ra oúnjẹ, òun máa ṣe báyìí, òun máa ṣe báyìí. Àwọn mẹ́ta
the same level of understanding, the same level of knowledge ni wọ́n ní lórí $1 yẹn tẹ́ bá gbọ́ nǹkan kan sọ fún wọn fẹ́ ṣe. Now, this is where the whole purpose and objective of leadership is. Èèyàn láti ní understanding fún wọn. Wọ́n ní leader. Now, there's this other person tó ń try láti jẹ́ leader tó ń pariwo ariwo ẹ̀ máa ń pọ̀ gan-an. Once in a while, tí n bá ní nǹkan tí mo fẹ́ ṣe, mo kàn lè mọ̀ọ́mọ̀ lọ dá lóhùn. Ó dẹ̀ máa dá sírọ̀ kó máa ṣépè gan-an. Mo ti ní fọ́ọ̀nù for the day nìyẹn. Now, ní èní, ó ń sọ̀rọ̀ amalgamation. Ó wá ń gloat wípé Queen náà tó sign amalgamation. Queen náà àti Aláàfin òun ni ẹ̀ ń sìn àwọn méjì tí kú bá ẹ̀ ń sìn. Level of understanding, level of knowledge ẹ̀ ó ti sọ already wípé but òun náà fẹ́ jẹ́ leader. Our problem ta nìyẹn. We really have to focus on bá ṣe máa help àwọn èèyàn yẹn bákan. There has to be a high level of understanding, education, tolerance, but of all, aláti wá ọgbọ́n tó yẹ pé a máa fi align àwọn èèyàn wa. How are we going to do it? Èmi ò mọ̀ o. Bóyá a need the social psychologist ni o. Bóyá a need the psychiatrist ni o. Mo mọ̀ pé a ní nínú house yìí. Bóyá àwọn ló ní project yẹn. I don't know, but something has to be done. So, ẹ ṣeun. Nǹkan tó fẹ́ sọ ń fa yẹn nìyẹn. Ẹ ṣeun. Ẹ ṣe Àmọ̀tẹ́kùn, so ẹ ti tẹ̀ sí wa lójú nìyẹn. Mo rò pé máa sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, but it's okay. There's harm in talking too much too. So kẹ́ má tún lọ fi gbogbo ètò dátẹ̀ ti sọ yẹn. Ó dábẹ́ ṣe sọ ní ṣókí yẹn. Mo dẹ̀ believe pé àwọn tó yé ó ti yé wọn. Ẹ ṣé gan ni everybody tó gbogbo wa táwọn lórí ìjókòó lè ní. A mọ̀ pé Yorùbá culture kò fi àyè gba bí o bá ẹ má bínú sí mi ò máa sọ bàlàbàlà níbẹ̀ mo fẹ́ kẹ́ gbà bẹ́ẹ̀. Yorùbá culture sọ fún wa yìí pé bó bá bá kó pa bó bá dẹ̀ bá kó bù lẹ́sẹ̀ àbí bákan. Ó ti tó àsìkò fún ọmọ Yorùbá láti jìnnà from heroism. Ó ti tó kí ọpọlọ wa kó ti ṣí sílẹ̀ sí pé ẹgbẹ́kẹgbẹ́ tí a máa join tó bá jẹ́ pé kòtòkòtò ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kú náà ń ṣe ó yẹ ká rí ìjìnà. Àwọn baba ńlá wa ò fi gbogbo ilé sílẹ̀ fún wa láti máa ṣe bá ṣe ń ṣe yìí. Wọ́n jà láti fi ilẹ̀ yìí sílẹ̀ fún wa láti continue ni. But it's so unfortunate pé àwọn tí wọ́n gbé sílẹ̀ fún yẹn wọ́n ní skills of continuity, wọ́n ní sustainability, wọ́n ní àwọn skills yẹn láti lè jẹ́ kí ọmọ Yorùbá lè dúró gẹ́gẹ́ bí ọmọ akin. Ọmọ tó yẹ pé tó bá sọ̀rọ̀ gbogbo èèyàn ló máa fẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Gbogbo ẹ ti wà watered down and here we are lénìí and try láti put everything together. Àwọn tó fẹ́ sọ àní jẹ́ kán sọ a máa dìtẹ̀ mọ́ wọn ni a máa fẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Àwọn tó dẹ̀ yẹ kán fẹ́ tàn wá jẹ wá rí wọn tó máa gbá kúrò. Bàbá mi bàbá ẹ̀yin ọmọ mi ẹ ṣé tẹ́ wá lénìí o, ẹ ṣé àkójókòó ẹ̀yin ọmọ mi. Ó yẹ kó ti yé yín bí mo ṣe ń sọ yìí. Ẹ jọ àwa ọmọ náà kí là ń ṣe ṣe à ń rorí. Lóòótọ́ bàbá yìí ń pè wá ní ọmọ mi, ìyá náà sọ pé ẹ̀yin ẹgbẹ́ mi Olúwa sọ yìí pé wọ́n ṣe rí lójú ọ̀run rí lójú ayé. Where are we today? Bẹ́ẹ̀ wọ́n á divide àwọn ọmọ Yorùbá. Mo dẹ̀ fẹ́ gbà wá níyànjú ká máa wà very careful pẹ̀lú ọ̀rọ̀ religion. Religion kọ́ ló máa bá wa ṣe o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti bá wa ṣe. Ọpọlọ tí Ọlọ́run ti fún wa, ìmísí tí Ọlọ́run ti fún wa ló máa gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Ká máa tẹ̀léra wa pẹ̀lú ìbẹ̀rù, ìfẹ́, be our brother's keeper. Elédùmarè á fún wa ṣe. Elédùmarè á gbogbo àwọn tí wọ́n ń jà takuntakun pẹ̀lú ẹ̀mí òtítọ́ tí ò sí irọ́. Elédùmarè á ràn wá lọ́wọ́. Kò sẹ́ni tó gba ọ̀nà yìí rí. Gbogbo we are just trying and bá dẹ̀ ṣe ń try yẹn ká máa gbà fúnra wa.
dẹ́yìn ní tẹ̀m̀bẹ̀lẹ̀kú àti ọ̀tẹ̀ àti èpè ṣíṣẹ́, èpè tí kò bí nǹkan kan, ká stop èpè ṣíṣẹ́. Tá a ṣe bọ́ sí ìparí abala èyí tí a mú wá lénìí nìyẹn. Ẹ ṣé ẹ kú ìjókòó. Gbogbo àwa tí a pẹ́ dé àtàwa tá a tètè dé náà, mo kí gbogbo wa bá ṣe fi ara balẹ̀ láti lè jẹ́ kí èní kó jẹ́ kó rí bó ṣe rí, tí ọ̀rọ̀ dẹ̀ yíra wa, àwa tí a dẹ̀ ń chat náà tá a fi ẹ̀hónú wa hàn nínú ìkọsílẹ̀. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Orúkọ tèmi kò yí padà, Fúnmi Àkàndé ni mò ń jẹ́. Àti parí ètò ti tèmi nìyẹn. Ẹ ṣé o Mr. Onígẹmọ Àmọ̀tẹ́kùn Ìyálóde, mo dúpẹ́. A máa bọ́ sí the next section sí tó dẹ̀ jẹ́ pé mi mo báyà kí n continue, Barrister Odùmọ̀ṣù Ògìnìgbí, ṣé kí n continue or kí n hand over fún Princess kan wá? I should continue. Okay. No, I think you want to do it. Yeah. I think okay, you so have to do it. Yeah. Àti bọ́ sí section question and answer, sí ìbéèrè àti ìdáhùn. Àwọn tá a bá ní ìbéèrè kan, ẹ jẹ́ kí a nawọ́ wa sókè. Gbogbo àtàdé tí ń ṣe yẹn, àwọn tá a ní àfikún mu àti kọ sílẹ̀, Elédùmarè máa wà lọ́wọ́. Àsìkò láti béèrè ìbéèrè nílé. Wá jọ̀wọ́ tí a ṣe fẹ́ bẹ ìbéèrè wa, ẹ jẹ́ ká dẹ̀yìn ní ìbéèrè tó máa trigger anybody, ìbéèrè tí ó máa sún wa síwájú ní bí a ṣe fẹ́ ṣe orílẹ̀-èdè Yorùbá ní kẹjẹ́ ká béèrè ìlọsíwájú. Ẹ ṣé gan ni Mr. Òkèṣọlá. Àwa yòókù ẹ jẹ́ ká continue láti máa mute, and àwọn secretariat àtàwọn tó wà lórí panel náà máa dáhùn ìbéèrè yẹn. Ẹ gbóhùn sókè Mr. Òkèṣọlá àbí Mrs. Òkèṣọlá. Mr. Òkèṣọlá ni mà. Okay, mo ní láti mo fẹ́ kẹ́ put on camera yín kárí ojú. Okay. Ẹ ṣé gan. Mo kí gbogbo ilé. Ẹ dẹ̀ ṣé o, Ọlọ́run Elédùmarè á sì wá débi ìlérí wa àti nǹkan tí ọkọ wa ń pa ògbé fún. Mo tètè yọwọ́ mi sókè torí ibi tí mo wà ìbátì mi ti fẹ́ kú. Ẹ má sọ pé ó ti ẹ̀ka mi lára ju gbogbo tẹlòmíì lọ. Ẹ ṣé mo dúpẹ́. Now, nǹkan tí mo fẹ́ béèrè náà ni wípé ẹ jọ̀wọ́ mo ti ń wá sínú ìpàdé Global Directorate yìí bí mi ò tẹ́ ń ṣe ìkan nínú Global Directorate. Kò síbi tó ti lè máa sọ̀rọ̀ Yorùbá tí mi ò ní fẹ́ wà ń bẹ̀. Nígbà tí mo dẹ̀ pé pẹ̀lú Global Directorate yìí, ó yà mí lẹ́nu irú ẹsẹ̀ àti ìgbìyànjú tí wọ́n ti gbé, pàápàá jùlọ wípé wọ́n ti lọ sí kóòtù kan. In fact, irú effort tó yìí ó ń lọ bóníkálukú ṣe ń gbìyànjú lọ́hùn. Irú àwọn Mr. Àmọ̀tẹ́kùn náà tán dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àti gbogbo ilé wípé àwọn olórí wa à ń láti sún ọ̀yà wa. Ẹ jọ Mr. Òkèṣọlá, ẹni sùúrù Mr. Òkèṣọlá. Ẹ jọ ẹnìkan mi mọ ibi tí noise yẹn ti ń wá, ẹni tó ń pariwo àti gbà wá ní ẹgbọ́n ṣọ́dọ̀ yín ni pẹ́ńpẹ́ńpẹ́ yẹn ti bẹ̀rẹ̀. Bóyá kẹ́ move away from that side. Jọ máa ìtorí ẹ̀ mo sọ pé ibi tí mo wà ní mi ò lè move kúrò ń bì torí àárín títì ni mo wà. Bẹ́ẹ̀ ni àárín títì ni mo wà. Ẹ gbóhùn sókè, kẹ́ parí sókè. Ẹ ṣé mà. In fact, mo rí akitiyan tó jẹ́ pé ẹgbẹ́ yìí ó ti gbà bí àwọn ẹgbẹ́ gbogbo mọ́ ṣe ń gbìyànjú káàkiri. Mo dẹ̀ ti béèrè lẹ́ẹ̀kan náà nígbà tí mo wá síbí gbẹ̀yìn wípé ẹ jọ̀ọ́ ẹ má ní mo tún béèrè nǹkan kan náà. Èmi fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká kún fàdúrà. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Gbogbo àwọn tó ń ní àwọn olórí wa yìí global ìyẹn náwó ń bí, àwọn ẹlòmíì wọ́n ná lọ́hùn, àwọn ẹgbẹ́ mi wọ́n ń ṣe báyìí. Báwo la ṣe fẹ́ ṣe é? Kí la ṣe fẹ́ ṣe é tó jẹ́ wípé tí gbogbo àwọn leaders ẹgbẹ́ yìí tí wọ́n bá jókòó síbì kan láti lè wojú ara wọn, mo mọ̀ pé kò ń ṣe ẹ̀kan yẹn náà máa ṣèpàdé yẹn. Ìpàdé yẹn máa continue ni. Á dẹ̀ lè gbogbo àwọn èèyàn á lè rí ẹni fojú jọ, ṣùgbọ́n bí bó ṣe ń lọ yìí ó ń bà wá tá jẹ́ ọmọ èyìn, ó ń bà wá lẹ́rù wípé oníkálukú kan ń ṣe káàkiri. Àjèjì ọwọ́ kan ò dẹ̀ gbẹ́rù dórí. Ọ̀nà wo la fẹ́ gbà? Ìbéèrè mi leléyìí torí tá a bá ṣiṣẹ́ lórí eléyìí pẹ̀lú àdúrà. Ẹ̀yin èèyàn mi,
mo dánu dúró bẹ́ẹ̀ o. ẹ ṣé gan ni Mr. Òkèṣọlá, a máa dúró kí ìkan náà àwọn tó wà ní secretariat kan dá yín lóhùn. Ẹ dẹ̀ máa ní láti gbé ọwọ́ yẹn sísàlẹ̀ so that anybody bá tún fẹ́ béèrè béèrè. Okay ma, okay. Vice Ogunigbe and those who are responsible to answer the questions. Ẹ jọ̀ọ́, Vice Odumosu. Ẹ ṣé. Question tí bàbá yẹn tí wọ́n béèrè ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn ti máa ń béèrè question yẹn bí yìí. Mo dẹ̀ wò pé bí ọ̀rọ̀ ṣe ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dàbí pé a ti kó ṣàpà mọ́ irú, a ti kó irú mọ́ ṣàpà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn nǹkan ṣe bí a ṣe ń wò bó ṣe ń lọ ńsìn, a ti rí i pé àwọn kan ti ń lulẹ̀, àwọn kan dẹ̀ ìdúró. Èyí tó jù nínú gbogbo nǹkan tá à ń sọ ni wípé kí ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ ìjàngbara, àwọn tí wọ́n ń sọ òótọ́ ń bẹ̀, àwọn tẹ́ rí pé nǹkan tí ẹ fẹ́ náà ń ṣe tí ò sí rọ́nú ọ̀rọ̀ wọn, àwọn ni kí àwọn èèyàn kí wọ́n lọ darapọ̀ mọ́. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ pera wọn jọ, ṣé àwọn tí wọ́n ní wọ́n kówó jẹ lọ́dọ̀ wọn àbí tí wọ́n lówó sọnù, òun lẹ fẹ́ kí àwọn tí owó sọnù lọ́dọ̀ wọn kí wọ́n kóra mọ́, àbí báwo ni a ti fẹ́ ṣe? So tí ò bá ti sí trust yẹn níbẹ̀, kò sí bí ìlọsíwájú lè ṣe wà. So ó kù sí ọwọ́ àwọn olùtẹ̀lé, àwọn followers láti wò pé nínú àwọn tó jẹ́ olùdarí wọn ń kọ́, ibi báyìí ló yẹ káwọn lọ, ọ̀nà ẹgbẹ́ báyìí ló yẹ káwọn tẹ̀lé. Tí wọ́n bá dẹ̀ tí ì lè ṣe yẹn, ó mìíràn pé àwọn olùtẹ̀lé gan wọn tí ì rẹ́dì láti gbara wọn sílẹ̀ lọ́wọ́ wàhálà èyí tó ń lọ láàárín ìjàngbara àti tó ń lọ nílùú Nàìjíríà. Òun náà dẹ̀ ló sì ń affect wa nílùú Nàìjíríà torí pé a rí àwọn leaders yẹn pé wọ́n ń ṣe wá bí wọ́n ṣe fẹ́, ṣùgbọ́n àì continue àti máa dìbò fún wọn, àì continue àti máa tẹ̀lé wọn torí pé tán bá ti lè sọ̀rọ̀ tán ń parọ́, irọ́ yẹn la máa tẹ̀lé, ààrẹ dìde àti tẹ̀lé òótọ́. So until tá bá rí òótọ́, tá tẹ̀lé òótọ́, àti lè gbára wa sílẹ̀. Ìwọ̀n bí àwọn panelists ní nǹkan kan tó fẹ́ sọ sí. Nǹkan tí èmi fẹ́ sọ ni pé nǹkan tí barrister sọ nísinsìnyí wípé kò sí ọmọdé wà nínú wa ní Yorùbá land, but àwọn tó ń jẹ jàjàgbara àti àwọn gúrùpù tó fẹ́ gba àwọn ọmọ kéékèèké kúrò nínú ìyà. Mi rò pọ́n stupid. Àrùn ojú ni àrùn eléèkún ṣàrùn inú. Wọ́n mọ àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe lótìtọ́ àti lódodo. Then let them join them so that mi ò solidarize fún directorate. Ẹni tó bá rí pé directorate ń ṣe nǹkan tó dáa, tó fẹ́ nǹkan tó dáa, kó darapọ̀. But àwọn ẹgbẹ́ mi, mo sọ pé àwọn ẹgbẹ́ mi náà tún máa wà tó tún ṣe nǹkan tó dáa bíi ti directorate. Ẹjọ́ ìyìn ẹgbẹ́ tẹ́ bá mọ̀ pé ó ń ṣe nǹkan tó dáa. Ẹ̀yin náà àwọn kan máa ń gbọ́, ẹ máa ń gbọ́ bí àwọn tó máa ń wá lórí directorate tó fi máa ń sọ pé àwọn bàbá wa Òkèṣọlá náà sì sọ sí. You are doing a good job. So nígbà tí ẹ bá rí àwọn tó ń do a good job, tí ẹ lọ ń sọ ìsọkúsọ nípa tiwọn, àwọn tó crocodile ń kówó jẹ, ẹ ń praise wọn. So that means pé you are not ready. But fún orí àwọn tí ó ti ready, fún orí àwọn ọmọ kéékèèké ọmọ 13 years tá kọ́kọ́ ta búrẹ́dì láàárọ̀ kó tó lọ sí ọmọ kékeré kan mo rí lórí Facebook 10 years ice block ice kírọ́tì ń pa ice water tó gbé sórí. Mi rò pé mo lè rú fún wákàtí kan, ọmọ ìdẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti bí 8, ẹni tó rí níbi 2 o'clock or so. So ẹni tó bá mọ̀ pé òun bímọ, òun dẹ̀ fẹ́ kọ́mọ òun náà ṣoríire, òun ò fẹ́ rú hardship bẹ́ẹ̀ fún ọmọ ẹ̀. Ẹ kúrò jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ gbé omi lákaná. Kẹ́ ẹ lọ darapọ̀ mọ́ àwọn tẹ́ mọ̀ pé wọ́n máa ṣe dáadáa tí gbogbo àwọn tó bá wà ń bẹ àtẹ̀yìn náà tẹ́ darapọ̀. Ẹ máa ṣe nǹkan tó dáa. Láì jẹ́ pé ìyẹn ṣẹlẹ̀ sà, kò sí nǹkan tí anybody fẹ́ ṣe. Kò sẹ́ni tó lè fòkùn sọ́rọ̀ èèyàn kan pé kó join club group kan báyìí tipátipá.
so àwọn yẹn fúnra ara wọn náà máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ tó wáyé pé òótọ́ ni wọ́n fẹ́ ká kúrò nínú ìyà àti oúnjẹ àwọn ọmọ wa tó wáyé pé wọ́n mì ní ẹ̀ o then they should rethink tí wọ́n bá dẹ̀ kọ̀ tó sọ pé àwọn ò rethink nemesis àti ká máa pọnlẹ̀kùn wọn kò sí bọ́n ṣe fẹ́ ṣe ẹ má bínú sàmì ò mọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Okay. Sorry, mo rí pé question kan wà lórí platform tí wọ́n ń sọ̀rọ̀ nípa strategic documents àti àwọn ọ̀nà tí a lè gbà ṣe ọ̀rọ̀ ìjàngbara. Èmi fẹ́ sọ fún àwọn tí wọ́n kọ ìbéèrè yẹn àbí àìdá yẹn síbẹ̀ wípé kì í ṣe pé àwa ní ọ̀nà tí a fẹ́ gbà, a ní blueprint nǹkan tá a fẹ́ ṣe, ṣùgbọ́n a need the cooperation àwọn tó kù. Document yẹn kẹ̀rẹ́ kò ń ṣe nǹkan tí èèyàn kàn lè jù síta fún anybody láti rí pé ọ̀nà báyìí ni wọ́n máa gbà ṣe nǹkan yẹn. A ti rí ní bí oṣù 3 sí 4 sẹ́yìn tí wọ́n kọ̀wé sí wa wípé ká wá sí Benin Republic fún ìpàdé láti ṣe strategic meeting tí wọ́n ti máa sọ bí Yorùbá ṣe máa lọ síwájú. Àwa dẹ̀ fi wípé that was belated torí wípé àwa ti ní document yẹn àdẹ̀mọ̀ nǹkan àmọ́ bí tá à ń lọ àdẹ̀mọ̀ bá ṣe máa débẹ̀. So cooperation ni èèyàn ní kí n ṣe ìsìn láṣẹ máa sọ pé a fẹ́ máa wá ọ̀nà àwọn tí wọ́n ṣe yẹn àti wọ́n ti mọ bí táwọn ń lọ tẹ́lẹ̀ torí ẹ̀ lẹ ṣe rí pé bí election ṣe tán gbogbo activities lọlẹ̀ láwọn ibì kan kò sáriwo mọ́ kò sọ̀rọ̀ mọ́dí ó lè sì ní wípé kẹ́ support ẹni tí wọ́n ti dìbò yàn kí wọ́n lọ sí bí wọ́n ti ń lọ. Àwa dẹ̀ sọ fún wọn in several fora láti sọ wípé bọ́n bá lọ kó angels wá láti ọ̀run tán ní kan wá administer Nàìjíríà tí constitution yẹn tí wọ́n bá address issue tó wà lórí ẹ̀ níbi kankan lọ nǹkan ojú kan náà láì máa wà tá a máa ti máa yí. Nísìn wọ́n lọ fẹ́ ṣe census wọ́n ti kó àwọn non-Nigerians wọ́n ti kó wọn wọlé wọ́n ti fún wọn ní NIN number wọ́n ti fún wọn ní passport even tí ìgbà tí àwọn indigenous people tán rí passport gbà tán máa lọ tò sí Ìkòyí tán máa tò sábẹ́òkúta tán máa lo several months tán nígbà passport wọ́n ti fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé wọ́n ti ní international passport wọ́n ti ní IN gbogbo wọn kẹ̀rí náà gbogbo àwọn tá à ń sọ yìí kẹ̀rí inú forest wa náà wà. So tẹ́ bá ti ṣe census tán àwọn people yìí wọ́n á wọnú igbó àwọn tó máa ṣe census tó máa kà wọ́n á wọnú igbó lọ wọ́n á bẹ̀rẹ̀ sí lọ máa ka àwọn tó wà ní igbó wọ́n á dẹ̀ sọ fún pé àwọn làwọn occupy area ibi báyìí ní àdúgbò ibi báyìí ní ìpínlẹ̀ ibi báyìí ìpínlẹ̀ wa náà dẹ̀ náà ń sọ yẹn. So at the end of the day a ní rí bi lọ. So strategic documents tá a ní kò ń ṣe nǹkan tí wọ́n kàn lè gbé fún everybody torí pé ìjọ tẹ́ bá gbé síta lẹ máa rí àwọn kan tó máa jáde tó yẹ pé lára àwọn items nǹkan tó wà ń bẹ̀ náà máa láwọn fẹ́ ṣe whereas wọ́n jump gun nìyẹn wọn ò ní tẹ̀lé procedure tó wà nínú ẹ̀. A ti rírú ẹ̀ dáadáa in the past tó yẹ pé à ń sọ̀rọ̀ pé a máa ṣe referendum any petition dẹ̀ máa gbé wáyé whereas the petition you are talking about is not the same petition that the law that says you must have referendum is talking about. So nǹkan tí mo fẹ́ sọ tí mo fẹ́ bú fún wọn as response sí nǹkan tán sọ bẹ́ẹ̀ ni. Okay, Mr. Okeshola bá wa mute. Ṣé ẹnikẹ́ni tún wà tí ó fẹ́ béèrè ìbéèrè? Ó máa ń dáa kí àwa ọmọ Yorùbá ká máa gbọ́ àgbọ́yé nígbà ọjọ́ kìíní àná tí à ń sọ̀rọ̀ referendum. Àwọn kọ́kọ́ gbà wọlé wọ́n kárí ẹ̀ bẹ́ẹ̀ yẹn gbogbo àwọn tó ń ṣe olórí náà wọ́n propagate suddenly wọ́n yí mọ́ wa lọ́wọ́ di petition. Ọlọ́run á jẹ́ ká lè máa jókòó sójú kan ká máa tọ̀ sójú kan yẹn kó omi yẹn lè bá a hó ká má máa wo ọ̀tún sí òsì ká kúrò ní ẹgbẹ́ àwa ènìyàn gẹ́gẹ́ bí olórí àbí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n jókòó ìjókòó ọtí àti tẹ̀m̀bẹ̀lẹ̀kú kí àwa náà dẹ̀ máa lò láàkáyé wa ní gbogbo tí a bá ń ṣe. Ibi ò ní ìdáhùn sí ọ̀rọ̀ question àgbékalẹ̀ template or no template tàbí kán gbé strategic plan yẹn síta torí àwọn secretariat ti dáhùn. Ọ̀rọ̀ yìí náà dẹ̀ dúró lórí kí àwa ọmọ Yorùbá náà ká máa lò láàkáyé wa. Àwọn tó mọ̀ ṣe tán mọ̀ sọ
ẹ jẹ́ ká máa gbé yẹ̀wò wọ́n ṣe ń sọ yìí ká dẹ̀ máa fi òye náà tẹ̀lé wọn kì í ṣe ká máa dànù àbí ká máa takora wa tí kò bá sí ẹnikẹ́ni ókè mo rí ọwọ́ kan tí Mr. Olú àbí Miss Olú wẹ́bà ẹ jọ̀ọ́ mi mọ destination yìí o so ẹ má bínú tó wá pé mo pè yín lórí àbọ̀kùnrin ẹ jọ̀ọ́ ẹ gbóhùn sókè. a dẹ̀ máa fẹ́ rí ojú yín náà. ẹ ṣé gan ni Mr. Fẹ́mi ẹ bá wa gbóhùn sókè. Okay. Well, you sure will allow me about 3 minutes? I need a question and reaction to what Barrister Odmoso addressed as far as it goes. Ẹni sùúrù Mr. Fẹ́mi ó ní policy bíbá yìí ẹni tó bá máa béèrè will not get to choose the minute or the hour they will use in speaking. You have only 1 minute to ask your question. So máa fẹ́ kẹ́ máa jẹ papọ̀ kí ọ̀rọ̀ yẹn kó lè bá a ní ìtumọ̀ ẹ ṣé gan ni máa sọ̀rọ̀ lọ. Well, it's going to be more than 1 minute, so I rather I talk with one of the 2 minutes. Okay, wọ́n ní kẹ́ sọ̀rọ̀ pẹ̀lú 2 minutes. Ẹ ṣé. About group and blueprint. Earlier on, we said Global Directorate, whether it's still or worse, the government in exile. I made a correction that time, that others, that they are doing the same thing, they're not going to succumb to any will of others. We want to be on the equal level. What brought us to this point, because we didn't address it at the beginning, is a heavy rivalry among the groups. That's what landed us to where we are today. We didn't solve that problem. It became a problem. Now, I don't know how many groups are viable, but whether they are viable or not, most of them, not only blueprint. You're not going to allow them to throw your blueprint out of the window for their own, or for you to throw their own out of the window for yours. That was when I talked about coordination. That is the problem we have. Whether a blueprint is good or not, those that are not good, only adete will live wara. But only that's all. The question is not about individual. Like we come join a little okay. We're talking about the leaders of each group. They need to find themselves and come together, get their blueprints together, and be able to merge. If not, we're going to get the same result that we got this time. That's just my contribution. Yes, sir. Ọ̀rọ̀ tẹ́sán yẹn mo actually address it. Mo get pé ẹni yẹn sọ̀rọ̀ nípa àwọn leaders they can come together. And my reaction was that sometime October last year, they called a meeting to fashion out a strategy. Whereas the perception they gave us in the past was that they had a strategy that they were pursuing. But when they now saw that some dynamics, political dynamics were happening in Nigeria, they thought it possible that they should bring some people under those dynamics. And if anybody is discerning, it is better for one not to join such situation so that one and exactly the way some people perceived it, that is the way it had turned out today. So we felt that what they ought to have done, or we ought to have done, which we wanted to do, but because we felt that some people were doing it, we kept quiet
so that we won't be labeled as copying others. We didn't do anything. It is that point that we are now starting again from now. And that is the level of awareness. We inaugurated the Awareness Commission last week, and they've started working. So if the people at home, especially the people in the villages and towns, if they are not aware of the reason why we are doing all this, we will just be wasting our time. But in order for them to know that there is need for us to exit the contraption called Nigeria, we need to give them reasons why we must do that. And what is the best means of getting out of it? We have to let them know. And the commission is working on that. They are going to produce those documents, those necessary literature that will both electronic and published publications that will let them see the reason why what the action we are taking presently has to be taken. They said it appears as if nothing is happening, that we are the one just making noise. And that's exactly the way it was. But we need to change that to let them see that, oh, there is danger, there's problem. For the fact that our son is there does not mean that things will be righted. After all, Obasanjo just spent donkey years as president of Nigeria and nothing changed. So, yes, sir. We don't allow people who we know that will not coordinate to want to coordinate us. If you want to coordinate, coordinate to we can all see all these things, and we should stop just deceiving ourselves. We should just face where we should go. Yes, sir. Is there any way the groups can work together? That is what I'm saying. There are several groups. Presently, I don't know of any other groups that are actually pursuing what we are saying. Because before the election or after election, before election, every àwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní àwọn làwọn dá ìjàngbara ilẹ̀ pa àwọn lọ bá àwọn ti padà sínú òṣèlú, àwọn lọ support àwọn kan, ibẹ̀ ni kí gbogbo everybody máa lọ. And some of us felt that, oh, that would not be fair if we have been telling people that this is the way to go. And at the twilight of the events, we now said, oh, join our politics. Whereas we are not sure that this person, at the end of the day, is even going to pay the Yorubas until so Yoruba fe and that does not mean we should abandon the struggle, because it is better for us to have independence rather than to become slavish to some people who had the mindset of being the leaders of everybody in a nation. Sister Fumi, mo fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ dájú wa Fẹ́mi. Àwọn group wo gangan lẹ ní in mind, sir? Now, the last statement that Barrister made, I think there's a mixing of things, together. I'm not talking about a group of politicians. I'm talking within. I want to. Cherry, Mr. Femi. Èmi ò kí n like kí àwọn èèyàn máa change the narrative. Èmi ló yẹ kí n máa moderate the meeting. And it's like taking over the moderation of the whole meeting. Hang on. No, Sister Fumi, I'm so sorry because we don't understand the contour, so the motion pay question lọ́wọ́ wọn. I'm talking groups. There are several of them. Whether they are, can you please give us a view that we can? Any? Yes, they are well, and I mean they're up and doing presently. Up and doing. I think content is shape. Yeah. I think content is shape. Okay. On Ilana, all those things, there are several things we are seeing. I don't know them. You are our leader.
I'm following you. So if you want to know, we give the task to our leader of this group to find out how many group that we have, whether authentic or not, and see how we can modify things and be able to get to where we are going. Sister Femi, I don't know if I can say something about, because Daddy mentioned Ilana and I want to say something about it. Yes, sorry, Sister Yemisi. Sister Yemisi. Yeah. Emma Binomo and party, but I'd love to respond to Mr. Femi. Mr. Femi. I'm listening. Sorry, I don't mean this to be condescending. Okay, you, and I think anybody at your age will consider you to be an elder, not just in a group, but in Yoruba land. If you have this solution, you're throwing the bucket back to the Yoruba Nation Global Directorate, who have been doing the Yoruba Nation's work with due diligence. I think you need to visit our whatever program you've attended and see how repetitive you have been in the same situation, the same question. This may connote conviction or being mischievous. Problem don't solve problem, solutions do. If you have an answer to what you are saying, I think the appropriate thing will be to present it before the leadership. How many leaders who have been working altruistically take upon themselves to do? It's your social responsibility as a leader to say, here is my finding, here are the things I've done, these are the people I've spoken with. If you haven't done that, I think at this point, we need to call a spade a spade. There's no point repeating the same thing. 60 seconds. Even it to go it's enough. Please let's move on to somebody else. Anybody that has suggestion, at the beginning of this meeting, we always say, and to buy any idea and reach out to the Secretariat Directorate. We don't need people to be coming on this platform and be dictating things or suggesting things they feel they don't have solutions to and be putting the responsibility on others. Because it's not for anybody. Gbogbo ni ran Yoruba. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dá Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ṣe lẹ́nu ńbẹ̀, làwọn yòókù náà ṣe ni. So if you don't have the solution, don't think other people will have it. We just need to sit down together and work it out. If we haven't found the solution, we need to know but don't come here and think we'll feel guilty or feel bad. We will not. And if you're acting on behalf of anybody as an idiot provocateur, it won't work. Thank you very much, sir. Thank you. And Oluchu, please continue. You don't have to be angry. I get back with you. I've never attended any meeting. I'm not angry, sir. I've expressed myself as a citizen of Yoruba land. That's all I've done. I've never attended any. Oluchu, please take charge. Àmọ̀tẹ́kùn ẹjọ́ gbóhùn sókè o. Ẹ ṣé gan ni Mr. Femi, ẹ ṣé Barrister Ògèdèngbé, ẹ ṣé Mr. Barrister Odùmọ̀ṣù àti Ìyálóde. Ẹ jẹ́ ká fún Àmọ̀tẹ́kùn láyè láti béèrè ìbéèrè. Ọjọ́ ti kọjá ìgbà tó yẹ ká parí ìsìn, ó ti fẹ́ gbójú lórí aago. Àmọ̀tẹ́kùn ẹ sọ̀rọ̀. Ẹ má worry pa èmi, mo fẹ́ ọ̀rọ̀ yẹn gangan ni mo fẹ́ sọ̀rọ̀ ní lórí because gbogbo ló yẹ ká máa wà decisive pẹ̀lú nǹkan tá à ń ṣe. A lè máa rí àwọn èèyàn tó ń flip flop kárí wa máa try láti engage ara wa pé we have to. Gbogbo àlàwà yìí ìgbà tó jẹ́ pé attitude debunking là ń rí. There's no progress there. Ó yà mí lẹ́nu pé anybody in the wild thoughts lè máa sọ̀rọ̀ ìlànà. I mean, this thing has happened at theory. Nígbà kan kó YSTM jọ. Níwájú Ọlọ́run àtẹ̀yìn mò ń gbàdúrà fún wọn ni pé okay, kan rí ṣe. But antecedents ti show wípé wọn ò lè rí ṣe kì í ṣe pé. So èmi tí n bá jókòó sí ìbà yìí, mo jókòó sí ìbà yìí torí pé mo mọ̀ pé ìbà yìí favour mi, and I expect everybody else to have that kind of ideology. Kò sí point pé máa wá sí ìbà yìí kí wọ́n máa sọ gbangba pé ká máa try láti force nǹkan tí ò ṣeé ṣe. Why are we trying to reinvent the wheel? The same person tó wá inaugurate the global directorate, kí nìyẹn ò make sense?
wọ́n lọ replicate the same thing níbòmíì, wọ́n reinvent the wheel. Spoke dẹ̀ jábọ́ nínú wheel yẹn, kò ṣe gbé sí ara kẹ̀kẹ́, it's dead. Why are we flogging a dead donkey? Ó ti kú náà nìyẹn. So me understand the reason tó jẹ́ pé àwọn máa engage reverse gear nígbà tó jẹ́ pé a ní 4 separate forward gears. There's no point flogging the dead donkey. So what else? See anybody to just follow we all have a duty to follow what's going on. Kamarin Karema make cogent decisions on how Bashima support the situation. Things have gone bad enough. Over 3 years, but there is the same thing happening all the time. So we've gone too far. I have no intention to blow trumpet to global directorate. This is the place. This is the situation. And see, global directorate is not about go out of line. You have the job, you have the duty, you have the responsibility to put them right. And which we say, this is what it's all about. So, I don't know. But there's no point in wasting time, wasting energy on there's no coming back for it from it. So, ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn, ẹ gbé ọwọ́ ẹ̀rọ yẹn kalẹ̀ so that kò ní confusing. Mr. Okeshola, ẹ ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, ẹ̀kan la máa ń fúnyàn láàyè láti béèrè ìbéèrè mi mọ nǹkan tẹ́ tún fẹ́ sọ tí ó tún jọmọ́ ṣé nípa béèrè tẹ́ béèrè yẹn ni àbí ẹ ní another question. Tó bá yẹ pé the same thing ni mi nígbà yín láàyè láti béèrè question náà àfi tẹ́ bá ní nǹkan míì tó yàtọ̀ sí nǹkan tẹ́ ti sọ torí ṣé Mr. Okeshola ń gbọ́ mi? Mo ṣẹ̀ṣẹ̀ mútu mọ́mì mo ṣẹ̀ṣẹ̀ mútu ara gbogbo ilé mo ṣẹ̀ṣẹ̀ mútu ara mi sí ni kò ń ṣe pé ẹ̀yin ẹ wò ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi gbogbo ilé mo dọ̀bálẹ̀ ẹ jọ̀ọ́ ẹ foríjì mi kó lè dáadáa ní gbogbo àìjọ ń wá ìmọ̀ràn òde máa ń ba nǹkan jẹ́ ìmọ̀ràn tèmi kàn máa mú wá ní pé ẹ̀yin àgbàlẹ̀bọ̀ if you cannot gbà wọn lóyìnbó if you cannot get what we want global directorate wọ́n ń ṣiṣẹ́ wọn lọ lójú méjèèjì àwọn ẹlòmíì dẹ̀ ń ṣiṣẹ́ wọn lọ lójú méjèèjì tí a bá jìjọ pàdé níbì kan gẹ́gẹ́ bí gbogbo olórí èmi mú mọ̀ràn wá ni o tí gbogbo olórí bá jìjọ pàdé nǹkan tí global directorate tàbí tó ní kálukú ṣe ń lé ẹ̀ kò dí lọ́wọ́ tí wọ́n bá mú nǹkan tó wà lọ́wọ́ wọn lẹ̀ kò change ọ̀nà tí global directorate tó ń tọ̀ kò change ọ̀nà tí xambi jọjíjọ ń tọ̀ ṣùgbọ́n tí wọ́n bá fojú kojú kò change torí kí là ń sọ tí náà bá tọ́ láṣọ àmọ́ ẹ̀pọ̀ ní kálukú tẹ bá sọ ń sìn wọ́n ní global directorate wọ́n ti ń gbìyànjú kí unity lè wà ẹ̀yìn ixo ti ń gbìyànjú ìgbọ́n gbà tá a bá tí ì rí nǹkan tá à ń wá yẹn tí náà bá tí ì tán láṣọ ẹ má ní mo pòwe kó máa jẹ́ tàgbà o there is nothing wrong ká jíjọ ríra láti lè àwọn leaders because kò bá lè yá wa ní kẹrù yìí kó lè fúyẹ́ ni ẹ ṣe tẹ fún mi ní àyè lẹ́lẹ́kejì mo dúpẹ́ o. ẹ ṣé gan ni mo mọ̀ pé gbogbo àwọn leaders tá à ń sọ yìí náà ló máa gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ ni tí ó bá dẹ̀ ṣe ń dẹnu wọn àtúnṣe tó ayẹ kan ṣe wọ́n máa ṣe directorate tó ń ṣe pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ níbo ti ṣe àbí wọ́n bẹ́ẹ̀ nìkan ṣe wọ́n fi ẹnìkan sílẹ̀ wọ́n fẹ́ nìkan sílẹ̀ gbogbo ẹ̀ ló sì máa tó ká máa ní sùúrù fún wa ká máa gbọ́ra wa yé gan ni kókó. Reverend Adébáyọ̀ ẹ̀jọ̀ ẹ sọ̀rọ̀. Mo kàn fẹ́ mẹ́kì ẹjọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n ní pé tí wọ́n bá sọ̀rọ̀ kò dáa ṣe rí directorate tí wọ́n bá ti mọ̀ láti bẹ̀rẹ̀ kò ń ṣe pé àbáyàn ṣe kò sí kan tó ń ṣe ilẹ̀ Yorùbá tí directorate tí wà ń bẹ̀ láti make contribution láti allow àwọn èèyàn láti contribute láti bẹ̀rẹ̀ so and we follow the due process láti bẹ̀rẹ̀ kò sí nǹkan tó ń ṣe kò sẹ́nìkan tó pé wà nílẹ̀ Yorùbá ló tó ń jà tó ṣe wọn kan tá ní pé directorate kò dá sí kò ràn wọ́n lọ́wọ́ dólẹ́tì ní pé directorate we think very well and act because gbogbo ala lórúkọ
ládẹ̀ mọ̀ pé tí a bá ṣe dáadáa wọ́n á nípa àgọ́ ni so àwòrán pé àkàn ń ṣe nǹkan ní just kákàn ṣe pé àgbọ̀n fẹ́ ṣe lásán àdẹ̀ ṣe pé ká pé bó ti wá fẹ́ wà popular káyàn lè mọ̀ wá ni àìmọye àwọn ló wà tẹ́ pé gangan tó ń wà ń bí tẹ́ pé gangan ẹ̀jẹ̀ gbó wọn rí so the point ni pé àwọn tó wá ní intention pé báyìí pé bí kásẹ̀ lọ máa join nìkan kán gbàgbé yẹn sí ẹ̀gbẹ́ kan because the door has been open to everybody to come and suggest that is why ẹ lọ wo àwọn tó ti wá sí panelists ló director láti bẹ̀rẹ̀ you go and see them there is no leader lónìí yìí tí a ti fún ní chance láti wá sí orí lórí director láti wá on the panel and discuss and when you have a good point you make the point clear and we look at what you are saying and they meet and know where we go from here so kí a má jọ pé I don't want anybody tí ó bá mọ̀ kó find out kó béèrè question kó wádìí directorate is not meant to be able to láti pull yẹn down kó pé a wà on our own without working with others. The template we are mentioning is not a secret. It's not the secrecy. It's been open. We have gone to court. We have done what we need to do. And the fact that the constitution is bad is what everybody believes, but nobody knows how to go about it. And some people now they go about to pull somebody down. We have faced a lot of things in the past whereby people they want to talk and pull us down. So this time around, the point Barrister Gidigbe mentioned also anything. That's the only way because ẹ tó ń ṣiṣẹ́ tí ò gbowó tó jẹ́ pé gangan wọn àsùn wọ́n ti wọn kàn sìn wọ́n ní encouragement ní ńlá fẹ́ fúnra wa just to be able to now see where to go. So mo fẹ́ fi àròkọ yìí sọ fún wa as an insider, as a participant and member of this group, which I'm proud of, ni pé our directorate is not about one secret template or anything like that. Or pé a ní pé kẹ́nìkan má wàá ṣe. The point ni pé tó o bá ní point tí o fẹ́ gbé wá tó lè jẹ́ pé kẹ́nìkan bá gbọ́ á mọ́gbọ́n dání or pé you have your own hidden agenda tó gbogbo tí o lè discuss. Then why must you allow it? And the fact that we give everybody 1 minute to talk is very clear. We don't want to make everything rowdy. If you have a very good point, call the secretariat. They are open 24/7. Okay? You can call Mama Tayero. It's always able to listen. So let's call and do this and let's do this way. Because our fair cannot discourage. Directorate has at a point, and we are there to stay. That's why we still do our meetings every Saturdays. Is here on our broadcast station. It's not hidden. Nobody's closing their this thing because we know what we are doing is for the benefit of Yoruba land, and we are not planning anything against our establishment. It's a point that we need to follow very carefully. So, our meeting every Saturday, we have thank God these are our 114 meetings. And everybody working with us, they are volunteers. Nobody has ever had for $1 or $2 because I do this one, I give me $1. It has never happened, and it will not happen. So if I can make a point very clear, and that nobody should be angry about anything. If you have more questions, call the secretariat, call us, let's talk about it, and let's make our meeting on every Saturday very smooth and encourage all our moderators. They are doing a very, very good job. Ọlọ́run Olódùmarè, a máa dúró tì yín, a máa pẹ̀lú yín. Ilẹ̀ Yorùbá tá a fẹ́ràn náà kò ní dàrú. Ẹnikẹ́ni tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú, ohun tó ń kó wọn àti ẹni tí wọ́n máa ti bí ń sìn gangan. Wọ́n lóyún ẹ̀ lọ́wọ́ báyìí ń sìn tó fẹ́ bí oyún náà máa bàjẹ́. Torí pé kí ni a ti fi orílẹ̀-èdè Yorùbá lélẹ̀. Bó dẹ̀ ṣe máa lọ, ó yẹ Ọlọ́run Olódùmarè, á dẹ̀ dé ilẹ̀ lérí náà ni. So I just want to make that small comment. Ẹ ṣé gan. Thank you, sir. Ẹ ṣé gan ni Reverend Adébáyọ̀, mo dúpẹ́ àgbáyé àdálẹ́ ọ̀. Gbogbo àwọn àtàlẹ̀ ti sọ̀rọ̀ náà bí àgbàlagbà wa pátápátá. Àgbà wa máa dálẹ̀ lákàyè wa ọ̀dẹ̀ ní ìjọba náà. Ẹ ṣé gan ni orílẹ̀-èdè Yorùbá yìí ó máa láàrin, ó dẹ̀ máa gbé ògo Èdùmàrè ga. Àgbà náà wọn orílẹ̀-èdè yòókù tó ń wà, wọ́n máa wò aláwòkọ́ṣe.
wọ́n máa wò wá láwò wò ó máa wù wọ́n ni kò ní jẹ́ orílẹ̀-èdè bàjẹ́ ká máa ní sùúrù fúnra wa ẹ ṣe gan ibi ni a máa fi òpin section yìí mi ò rò pé lómìíràn tún gbọ́wọ́ sókè tó fẹ́ béèrè ìbéèrè sùúrù o bàbá ìwà àbí ṣé mo sọ dáadáa ìwà ní bedrock of gbogbo concept Yorùbá Elédùmarè á fún wa ṣe orúkọ tèmi kò yí padà bí a ṣe rí lórí máa hand over fún moderator tí wọ́n take over ẹ ṣé gan everybody tó ní sùúrù láti lè jókòó fún meeting tèmi àtún ọlọ́àfún aláǹfààní ti next week náà a máa tún péjú pọ̀ sọ̀rọ̀ láti wá ṣe meeting again ẹ ṣé gan ni. Thank you, sis. Yes. Princess Ovia, ṣe wà ń bẹ̀ yẹn. Okay, anyway, don't see the next vote of thanks la fẹ́ ṣe ń sìn. A pe princess ti. Okay. Ti princess wa. Vote of thanks. Kì í ṣe vote of thanks okay ẹ ṣé gan ni gbogbo wa ìyá mi ẹ̀yin bàbá mi àti àwọn tí wọ́n jù mí lọ àwọn tí wọ́n kéré sí mi náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ìfẹ́ tí a ní sí orílẹ̀-èdè Yorùbá ló mú wa láti jí dìde lójú oorun torí gbogbo wa ti go into slumber we are just coming back and kò sẹ́ni tó gba ọ̀nà yìí ló ṣe yẹ ká máa ní sùúrù fúnra wa ká máa ẹni tó ń lọ sójú ogun kò yẹ ká máa para wa lójú ogun instead ló yẹ ká máa fara wa lọ́wọ́ sókè ni ká máa gbára wa níyànjú kí a fi ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kù sílẹ̀ kí a fi pé mo mọ̀ ọ́ sọ mo mọ̀ ọ́ ṣe kò sí ẹni tó rìn rí so ká gbára wa ní ààyè láti jẹ́ kí ọ̀nà yìí kò jẹ́ torí wọ́n ń wò wá àwọn tá a rò pé wọ́n wò wá wọ́n ń wò wá ibi tá a dẹ̀ ti ń ṣe sí náà ti ń ṣe mú point wọn pé àwa united àdẹ̀wà united bọ̀ akàn ó kálukú kan ṣàmà fẹ́ kí ẹ̀ rí ìwòsàn wọn ni so Elédùmarè á fún wa ṣe ní ọ̀sẹ̀ tó tún bọ̀ náà ní agbára ẹ jẹ́ ká fi sọ́kàn pé àfẹ́ wa ká dẹ̀ pé àwọn èèyàn náà tí wọn ò tí ì gbọ́ nípa a máa sọ pé àwọn kò ṣe pé gbogbo èèyàn ló ti gbọ́ àwọn tó ti gbọ́ kọ́ ẹ jẹ́ ká pè wọ́n kí gbogbo wa wá ká jomi tó rọrọ̀ ká fúnra wa lọ́rọ̀ sọ ká gbọ́ra wa yé ká stop láti máa ṣe heroism pé èèyàn kan ní ẹni tá a gbọ́kànlé pé ó máa jẹ́ tó máa mú wa lé ilẹ̀ ìlérí àwa gangan là ń lọ ilẹ̀ ìlérí yẹn we are leaders ourselves ká kàn wake up kí á dẹ̀ lo ọgbọ́n tí Elédùmarè ti fún gbogbo wa ní Elédùmarè fún ní ọgbọ́n yẹn láti lè rin ìrìn àjò yìí papọ̀ ká fi ìfẹ́ rìn ó máa tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run gbogbo ata wa àní dín wa máa pọ̀ sí i Elédùmarè á dẹ̀ máa fún wa ṣe a dúpẹ́ lọ́wọ́ yín o tí ẹ wá bá dẹ̀ tó di next week náà á tún ríra wa ẹ ṣé gan ni ọ̀rọ̀ ò ní tán so ìní ni a fẹ́ fi òpin sí a máa kọ national anthem wa ti national anthem of the newly formed Ududuwa nation.
Is your agency using WordPress to build websites? That carving a chicken with a hand baseball. Kò sóhun tó dàbí ayọ̀ náà.